Worthy is the Lamb. Worthy is the Lamb. Worthy is the Lamb that was slain. Glory, hallelujah. Glory, hallelujah. Glory, hallelujah. Praise the Lord. O Rashanda Kakitrimoko Remengeshende Kakatrimoko Ramangashanda. Indri moko remengeshende kakatri moko ramangashanda. Who is like unto thee, O Lord? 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 Among the gods, who is like thee? You are glorious in holiness, fearful in praising, always doing wonders. Hallelujah. Worthy, you are worthy. Rashanda kaketremoko shanda, imbrema kashande kaketremoko remenge shanda. You are worthy, Lord, King of kings, Lord of lords. You are worthy, oh, worthy. You are worthy, Baba, King of kings and Lord of lords. I worship you. Oh, come, let us adore him. Oh, come, let us adore him. Oh, come, let us adore him. Cry. I is the Lord. I will enter his gate with thanksgiving in my heart. I will enter his court with praise. I will say, this is the day that the Lord has made. I will rejoice, for he has made me glad. He has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, for he has made me glad. He has made me glad. I am so glad. I will rejoice, for he has made me glad. Olúwa ẹ ṣé o, Bàbá ẹ ṣé o, Ọmọ ẹ ṣé o, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé o, Olórí ogun ọ̀run ẹ ṣé. Ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run wa, ẹlẹ́dàá wa, olùṣọ́ àgùntàn wa tí kìí sùn tí kìí tó gbé. Àpáta ayérayé, a júbà yín ní àṣálẹ̀. Olúwa fògo fún yín ní àṣálẹ̀. A fi ọlá fún yín ní àṣálẹ̀. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo. Ẹ̀yin lẹ tó Bàbá, ẹ̀yin mà ní o. Ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀, Bàbá, ẹ̀yin lẹ tó, ẹ̀yin lẹ tó láti gba ògo. Ẹ̀yin lẹ tó Bàbá, ẹ̀yin ni Bàbá tó tó Bàbá o. Ẹ̀yin ni Bàbá tó ju Bàbá lọ. Ẹ̀yin ni Bàbá tó tó Bàbá. Ẹ̀yin ni Bàbá tó ju Bàbá lọ. Let's begin to worship the Lord. Let's begin to praise his holy name. He is the King of kings and Lord of lords. He is the I am that I am. He is the unchangeable changer. He is the same yesterday, today, and forevermore. He is our Father. He is our Lord. Let's begin to worship him. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ á máa gbé orúkọ rẹ̀ ga ní àṣálẹ̀. Ẹ jẹ́ á máa yìn lógo, ẹ jẹ́ á máa yìn lógo, ẹ jẹ́ á máa gbé orúkọ rẹ̀ ga. Ọba àwọn ọba tó ń jẹ́ kó máa mí. Ọba tí ń jẹ́ kó máa mí. Òun lọ́ba tí ń pani lálẹ́, tí ń tún jí ni lójú mọ́mọ́. Òun lọ́ba tó dá wa sí títí di ọjọ́ òní. Ọba tó dá mi lèmi fọpẹ́ fún. Ká fọlá fẹ́ni tó ga jù ló ṣe kókó. Mímọ́ mímọ́ onílé ọlá tí ń bẹ lálákejì. Bàbá mi lèdùmàrè tó pọ̀ níbùkún. Ọba tó dálé ayé láti inú òfurufú ń jágádó. Ọba mi lọ́pẹ́ yẹ fún, òní yìí yẹ fún. Ọba tá a fún lẹ́bà tí ọ̀jẹ́, ó yẹ ká ẹ bá mi yìn àbí kò yẹ.
ọba tí ó jẹ́ kó o kú kó o tó kú, ọba tí ó jẹ́ káfẹ́ lòmíràn dípò rẹ ló yẹ ní gbígbéga. ọmọ rẹ ò kú, ilé rẹ ò túká, bó o ti ń jẹ tàárọ̀ ló ń jẹ tọ̀sán, ìtọ́ tó fi sí ọ lẹ́nu bẹ́ẹ̀ ni ó gbẹ, òkèlè ń bọ́ sí ọ nínú kò pa ọ lórí. ó yẹ kó o fi Ìfẹ́dùmarè, ó yẹ kó o dúpẹ́. ní ńlá lọba tí ń pa ọ lálẹ́ tí ń jí ọ lójúmọmọ. ṣé gbogbo èèyàn tí í sùn ní jí sáyé ni? ṣé gbogbo ẹni tí í jẹun nírẹ̀yìn oúnjẹ jíjẹ? kì í ṣe gbogbo èèyàn tí í relé ìgbọ̀nsẹ̀ ní mórídélé. ó lójú ẹni tí í rebi ìwẹ̀ tí í bọ̀ láyọ̀. ìwọ wọlé ìgbọ̀nsẹ̀ ọgbọ̀nsẹ̀ tán wẹ̀ ọyán kàǹkà ó sì tún mọ́ tóní, ó tún fi tó wẹ̀ nínú ra. ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó fún ọ ṣe. ọ̀tá lùlù bàjẹ́ Olúwa ni ọ̀jẹ́ ó dún. ó yẹ kó o fi Ìfẹ́dùmarè. ìní mo fi ń sọ wípé mo wò yí ká ayé, èmi ò rẹ́ni bí ọba mímọ́. mọ̀rọ̀ máa aráyé níbi tí wọ́n gbé ń dádé, níbi tí wọ́n ti ń fira wọn jọba. mo rá wọn ìjòyè pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, mo rá ládé wẹ́wẹ́, mo wá rìnrìn àjò ẹ̀mí, mo dáàfin ìyanu, mo tajú kán, mo tún rọ́ba tó tún jọba fún gbogbo ọba, mo rólódùmarè lórí ìtẹ́, ọba ìkú àìsà, mo rọ́ba tí ń ṣe ni ní kàyéfì, mo wá rí fọ́ba tí ń jẹ́ kábíyèsí gangan, mo yí kítíkítíkítí, mo yí kìtìkítí níwájú aláàfin ọ̀run, ọba tí jẹ́ kí rírí ọmọ rí, ọba tí jẹ́ kí ṣíṣe ọmọ ṣẹ. òun gangan ní jẹ́ àlèwí lè ṣe àlèṣe lè wí. ní ńlá lọ́ba tí ń jẹ́ mírèkù láàfin, ọba tí ń polówó ọlá tantantan, awẹ̀wò ọ̀rọ̀ dúgbẹ́dúgbẹ́dúgbẹ́dúgbẹ́, akíkíkí ayìnyìnyìn, ọba tó kira rẹ̀ lákìdé góńgó, ọba tó kira rẹ̀ lákìtọ́ pinpin, ṣáájú ọlá, ọba tó gbọ́n ju gbogbo ọlọ́gbọ́n lọ ni. gbígbọ̀ngbọ́n ọgbọ́n wíwáyà mi ipò mímọ́, ọba tó gbọ́ngbọ́n tọ́gbọ́n ò lè mú mọ́, ọba tó mọ̀ tí mà ò lè mọ̀ tán, olú ọgbọ́n tó kalẹ̀ sóde ọ̀run, ọba digbidigbi nínú agbára bàbá mi ò mímí lẹ gbígbímù. kábíyèsí o, apé nínú ọlá ńlá ẹni àfọwọ́wọ́ tẹ̀rùtẹ̀rù tí ń bẹ lórí ìtẹ́ àánú, ọba tí ń bẹ nínú ògo jùlọ, ọba tó pé ní mímọ́, ọba tó pé ní gíga, ní ti ọlá ọba mi ju gbogbo aráyé lọ, ní pàtàkì ipò nǹkan lèdùmọ̀rè tí ń jọba lórí ìtẹ́ ìwà mímọ́, ọba tó gbélé ọlá kalẹ̀ sínú ògo, ṣẹ̀rùbà wọ́n lé lèdùmọ̀rè tí í jẹ́ mímọ́, ọba tó faratì bí òkè, bàbá mímọ́, ọlọ́run àgbáyé, aṣíwájú ogun, alọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀, afúnimọ́sìrègún, aláàfin àjọbọ, onítẹ̀ àánú, oníbùgbé ògo, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ẹni àòrí tí ń wò wá, olórí aríran, ọ̀gbágbá ń tirigbá, ọ̀gbàgbà ń tirigbà, ọ̀gbàgbà tí ń gbẹ lẹ́ṣẹ̀, ọba aláyé lọ́run, ọba alòkè nílẹ̀, ọba mànámòní, ọba mònímọ̀lá, awọ̀túnwò, ó ń bẹ lọ́tún, awòsìwò, ó wà lósì, awòwájú, ó lọ ń wájú rere bí ogun, ọba tẹ́rẹrẹ káyé, ọ̀kún dẹ̀dẹ̀ tẹrùtẹrù, darídarí ayé, olùdarí ọ̀run, oníkangbéra ẹni jà, ó pàṣẹ fọ́jọ́, ọjọ́ yí bí ọwọ́ agogo, ó sọ̀rún rọ̀ dẹ̀dẹ̀, ó so ilé ayé ò jábọ́, ó so sánmà ò fàya, ọba tó tẹ̀lẹ̀ ẹlẹ̀ bí ẹni ń tẹ́ni, ọba tó ṣe gégélé gòdògbò, ògèlè tí ẹrù tí káráyé láyà bí òkè ńlá, ọba tí kò lè pa, ẹni àìsàn ò lè kọlù, alágbádá ogun, ó ṣàkóso ọ̀run, ó lógun oṣó pa, ó lógun èṣù bólẹ̀, ayé gbórúkọ rẹ̀, ayé pa lọ́lọ́, ọ̀run gbóhùn rẹ̀, ọ̀run gbọ̀n jìnnìjìnnì, olókìkí ògo, gbogbo ara tó ń tẹ̀rù. ọlọ́run o, ìyanu òkè, asọgbá ìràwọ̀ ọjọ́ dùgbẹ̀dùgbẹ̀, adánimọ̀gbàgbé, alálẹ̀dẹ̀ ọ̀run, afẹ̀rẹ̀lẹ̀jọyè, adẹ́dá ìṣẹ̀dá, aṣòro júwe, níbo ló ti wá, níbo ló ti bẹ̀rẹ̀, níbo ni ó parí ẹ̀ sí, ta ní lè sọ, báwo ló ti rí gan-an, kí la lè fi ṣàkàwé, orí birikiti ní, àbó fẹ́ bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀, àbó rí bí òṣùpá, àbí bí oòrùn ló ṣe rí lálẹ̀dẹ̀ ọ̀run, tá ń jẹ́ gbéná wojú bàbá, ọba gbanigbani, ọba gbààyàngbààyàn, ọ̀gbẹ́gbà olùgbàlà tí í gbẹ̀dá, ọba afúnimọ́bèrè nǹkan kan, pátápátá parí ọlápò, bàbá mi Èdùmàrè, ọba ìjìnlẹ̀, ẹ̀yin ni bàbá tó tó bàbá o, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ẹ̀yin ni bàbá tó tó bàbá,
ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ora shanda kaketre moko remenge shanda. Indri moko remongo shende kakatre moko ramanga shanda. Indri moko ramanga shanda ka indrima kakendoria. Yemaka katre moko ramanga shanda. Lindri makaraba kashande kari adundari azuma ka arima kazangaba. Lendri moko shondo kurimanga shanda. Indra senta diando sentaba. Ẹ̀yin ni bàbá tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó bàbá. Mú orin kan léyìí tó yàn láàyò jù láti fi yin Ọlọ́run lógo. Láàyè tiẹ̀ ọyá máa kọ orin kan báyìí. Máa fi yin Ọlọ́run lógo. Mú orin kan kó máa fi yin lógo. Mú orin kan kó máa fi gbéga. Mú orin kan kó máa bẹ̀rẹ̀ sí ní yin lógo. Orin yẹn láti inú ọkàn ẹni kó ti wá. Ẹ̀yin ni bàbá tó bàbá o. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ ṣeun o bàbá. Mo dúpẹ́ o dádì mi. Ẹ ṣé o bàbá mímọ́. Mo dúpẹ́ o Jésù. Kí ni n bá fi san àwọn oore rẹ̀ wọ̀nyí? Bí ó ti pọ̀ tó láyé mi. Ẹgbẹ̀rún àwọn kò tó láti yìn ọ́. Mo dúpẹ́ o Jésù. Mo dúpẹ́ o bàbá. Ẹ mà ṣe o alágbára gíga. Mo dúpẹ́ o Jehovah. Mo dúpẹ́ o bàbá. Kí ni n bá fi san àwọn oore rẹ̀? Bí ó ti pọ̀ tó láyé mi. Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìyìn rẹ̀. Mo dúpẹ́ o Jésù. Jésù Olúwa wa, àmín. Ní báyìí ohun tó máa tún ṣe ni pé wàá compose orin tí èèyàn kan ò tí ì kọ rí. Wàá kọ sí Ọlọ́run lálẹ́ yìí. Wàá kọ sí Ọlọ́run torí pé oore tó ò tí ì gbà rí, ìbùkún tó ò tí ì gbà rí, ilẹ̀kùn kan tó ti ń kàn fún ọjọ́ pípẹ́ tí ò ṣí fún ìran yín rí, ilẹ̀kùn ayọ̀ yẹn fẹ́ ṣí fún ọ ní àṣálẹ́ yìí. Mo fẹ́ kí o gbé orin kan kí o compose ẹ̀. Olúwa ọ̀rọ̀ Ọlọ́run sọ ó ní ká máa kọ psalm sí Ọlọ́run. Singing psalm, that is singing melody from your heart. That is you can compose a song. It doesn't matter what the way your voice is sounding. Just think deeply and compose that song, that new song. Then you will sing a new song. The Lord will put a new song to your mouth. Now compose that song, begin to sing that song. The song that no one has ever sung before. Orin tí èèyàn kan ò kọ rí, ó yá bẹ̀rẹ̀ sí ní kọ báyìí. Bẹ̀rẹ̀ sí ní kọ báyìí. Ọlọ́run mi o, àpáta ayérayé, olórí ogun ọ̀run o, àwímáyẹ̀hùn, Ọlọ́run ọ̀gá ògo, kábíyọ̀ọ́sí o, kábíyọ̀ọ́sí o, kábíyọ̀ọ́sí, kábíyọ̀ọ́sí o, Elédùmarè, Jehovah mímọ́, Jehovah Nissi, Jehovah Shammah, Jehovah Chikeno, Jehovah Elohim. You are worthy to be praised. You are worthy to be praised. You are the Most High. You are the King of Kings. You are the Lord of Lords. There is no one like you, Lord. Daddy, I love you, Lord. Daddy, I praise your name. I worship you, God. Madede sidikaya taruana lidaba. Wayatu dinazuri na karamaka shandaba. Hintindalu atamaka sandaka. Rebramaka shandika ketrimo kuremenge shanda. Himbani azulina sudiba. Wayamali dadudina zamaka. Rebramaka shandaka ye andoli andamaka zigama. Mowaju bare. Ọlọ́run àánú. Ọlọ́run ìyè o. Ọlọ́run ìgbàlà mi. Ọba tó kú fún mi. Ọba tó fẹ́ mi rẹ̀ lélẹ̀ nítorí mi. Ọba tó jìyà lórí igi àgbélébú. Mo wá yìn ọ́ o. Mo wá gbé ọ ga. Mo fọpẹ́ fún ọ. Mo fìyìn fún ọ. Ancients of days, I come to praise your name. I come to worship you, Lord. I come to glorify you. My Lord and my Savior, my Lord and my God. There is nobody else like you, Lord. Madia Zulina ya Madia Zuria. Raprama Kazanda Kaya Nuria. Rubrama Kashande Kaketremo Kurima. Begin to praise him, worship him, Lord.
Worship him. Worship our God. Give praises to his name. He's the one that preserved your life till today. He's the one that preserved my life till today. Begin to worship him. Give him all the praises. Give him all the honor. He's worthy of our praise. And as you are worshiping the Lord, keep us sharing the program. I invite your friends. Tell them that is the moment of prayer point is here. Wákàtí kókó àdúrà mi ti dé báyìí. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní rú àwọn àdúrà ńláńlá lulẹ̀ báyìí. Ogun fẹ́ ṣẹ́, wákàtí ìṣẹ́gun ni. Wákàtí ìtúsílẹ̀ ni. Wákàtí ìdáǹdè ni. Your moments of your deliverance has come. Tonight is your night. Tonight is your night. God is going to meet your need tonight. Redra makashande kaketre mokoshanda. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Àdúrà tá a fẹ́ gbà lálẹ́ yìí ó gùn nana. Ó gùn nana. A kọ́kọ́ gba àwọn àdúrà kan ká tó lọ torí n tá a fẹ́ fi gbàdúrà gangan ní ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ká tó bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run àwọn kókó àdúrà kan wà tá a gbà àtinú ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Àtinú ọ̀rọ̀ Ọlọ́run náà ni àwọn àdúrà yẹn. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ share pẹ̀lú wa náà. Ẹ jẹ́ n sọ fún wa, ẹ jẹ́ ká kó bottle water sítòsí ní àṣálẹ́ yìí torí iṣẹ́ ìránṣẹ́ tí àṣálẹ́ yóò ní agbára. Nínú doctrine ìjọ tí èmi wà. A sábà sọ wípé káwọn èèyàn gbé omi wá àbí pé a fẹ́ gbàdúrà sómi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtọ́ni láti inú ọ̀rọ̀ Ọlọ́run lónìí, Ọlọ́run fẹ́ lò there is no distance in the spirit realm. The Lord want to minister to you. Just make sure you have bottled waters around you so that by the time we pray, the Lord himself will anoint those water and they will become miracle water in your home, in your house. Amen. Àṣálẹ́ ìjẹ́ àṣálẹ́ ìyanu. Ó jẹ́ àṣálẹ́ ìtúsílẹ̀, àṣálẹ́ ìdáǹdè. But before then, there's something I want to share with you. Brethren, what I want to share with us is that as we are living our life, because we are praying every day, Kò dáa ká kàn jórí Ọlọ́run ká má dé ìjọba ọ̀run. Kò dáa ká gbàdúrà ká má dé ilé ológo. Kò dáa ká jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ká má dé ìjọba ọ̀run. Kò dáa ká jẹ́ òṣìṣẹ́ nílé Olúwa ká má dé ìjọba ọ̀run. Kò dáa ká jẹ́ aládùúà ká má dé ìjọba ọ̀run. That is the reason why I want to share these particular things with you. I want to share with you that the life we are living, this life we are living, I want all of us to know that this life is a loan. It's not a gift. Oh, most of the time we say, okay, life is a gift. It's not a gift. It's a loan. And when you look at the characteristics of loan, there are long-time loan and there are short-time loan. Loan could be reducing depending on the method you took the loan. It could be a straight line method. It could be a compound interest method in different form depending on the loan. And the loan could be reducing in value. That is, if you are paying it back. At the same time, it could keep on increasing, putting more burden upon you if you don't pay at appropriate time. Right? I just use that as an example. Brethren, the life we are living is a loan given to you. Why did I say it's a loan? Anything given to you, a loan is something that you borrow for a purpose and which must be paid back. Loan is something you borrow. It's the amount of money you borrow either to reinvest it or to purchase something, but it is certain that you will pay it back. The same thing is our life. The life given to you will be paid back one day to the owner.
The honor of the life will come one day and take away that life. So therefore, the life we are living is a loan. If you don't manage that life properly, it could jeopardize everything that concerns you. So therefore, brethren, we must manage our life properly. And who can help us to manage this life properly? That is the reason why Jesus came, to pay the price, to acquire that loan from you, to take over that loan from you. He died on the Calvary tree, so that he may redeem you, redeem that your life. So by accepting him as your Lord and hand over your life to him, Jesus Christ himself will manage that life for you. He will manage that life and will begin to direct your footsteps, begin to direct your life, guiding you so that you will not go astray. That is why Jesus said, I am a good shepherd. Jesus is a good shepherd. Is someone that can help you to manage your life. Another thing you will take note is that we assure you that your life is alone, is that it's not the same as you are 20 years ago. 20 years ago, you know how strong you are. Oh, I know you are getting stronger every day. But 20 years ago, you haven't got gray hair on your head. Now, when you look at your head, you are having gray hair. It shows that you are going out gradually. So as we are praying for the success, prosperity, victory on earth, we should also make provision for our home in heaven. That is, one day we will sleep and will not wake again. That is why you go home. Like one song they taught us when we were young, then, where will you spend your eternity? Where will you spend eternity? This question come to you and me. Tell me, what shall your answer be? Where will you spend eternity? Where will you spend your eternity? If your maker come today and asks you to come home, will you qualify to make it to heaven? Judge yourself with what you are doing presently. Judge yourself with the plan you have to do tomorrow. Judge yourself. Somebody offended you, say you will not forgive that person. How do you want God to forgive you? How will God forgive you too? You need to forgive yourself, forgive your fellow Christian. Somebody that offended you, you forgive them. You know, some people, they don't commit fornication. They don't steal. They don't do anything bad. But if they are not careful, bitterness can send somebody to hellfire. Just having bitterness against somebody, just bitter about a particular person. So that is why Christians, let us try as much as possible to avoid bitterness. Don't have bitterness against your fellow person. That is why the Bible said that if your friend or your neighbor offend you, you say go and tell him he sins. If he doesn't listen to you, take another person, explain to him. If possible, plead him. He is the one that offended you, but plead him. He said if he's not agree, take another person again, making 3. Plead that person. If yet he still don't want to greet you, he don't want to make peace with you, go with the church. The church means many Christians, many brethren, to go and make peace with him. But if he refuses to make peace with you, just assume that he's a Gentile. That's what the Bible says. Brethren, never allow the bitterness to take you to hell. Forgive that brother, forgive that sister. Even if you forgive them, your prayer will be answered. Most of the time, we do hinder our own prayer. Many people have been praying, cry to God. Lord, have mercy, have mercy. Do this for me, do that for me. And yet, you didn't forgive your fellow brother. You didn't forgive your fellow sister. You keep on quarreling. Husband and wife, they don't greet themselves in the house.
and you say you are praying, how will your prayer be answered? You hate your wife, you hate your husband, you didn't cultivate the attitude of forgiveness, you refuse to forgive her, you refuse to forgive him. Let's learn to forgive each other. Let's quickly see what the Bible says in the book of Luke chapter 12. I will read from verse 17 to 20. Ìwé Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ogún. Ó ní, and he taught, let me start from verse 16. And he spake a parable unto them, saying, the ground of a certain rich man brought forth plentifully. And he thought within himself, saying, what shall I do? Because I have no room where to bestow my fruit. And he said, this will I do, I will put down my barn and build greater, and there will I bestow all my fruit and my good. And I will say to my soul, thou hast much good, lay up for many years. Take thy case, eat, drink, and be merry. Verse 20. But God said unto him, thou fool, this night thy soul shall be required of thee. Then who shall those things be which thou hast provided? A lot of people keep on compiling wealth, and say, some people even say they don't need God. Some people say they don't need prayer because they have enough to eat. God said they are full. Ẹ jẹ́ ká kà lédè Yorùbá kó yé wa. Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ó ní ó sì pa òwe kan, that is Lúùkù orí kejìlá ẹsẹ̀ kẹrìndínlógún. Ó sì pa òwe kan fún wọn wípé ilẹ̀ ọkùnrin kan ọlọ́rọ̀ so èso ọ̀pọ̀lọpọ̀. Ó sì rò nínú ara rẹ̀ wípé èmi ò ti ṣe, nítorí tí èmi kò ní ibi tí èmi ò gbé kó èso mi jọ sí. Ó sì wípé èyí lè èmi ò ṣe, èmi ò wó àká mi palẹ̀, èmi ò sì kọ́ èyí tí ó tóbi, níbẹ̀ lè èmi ò gbé tó gbogbo èso àti ọrọ̀ mi jọ sí. Èmi ò sì wí fún ọkàn mi pé, ọkàn mi, ìwọ lé ọrọ̀ púpọ̀ tí ó tò jọ fún ọ̀pọ̀ ọdún, sinmi, máa jẹ, máa mu, máa yọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wí fún un pé, ìwọ aṣiwèrè, lí òru yìí lé ò béèrè ẹ̀mí rẹ lọ́wọ́ rẹ. Ǹjẹ́ títa ní nǹkan wọ̀nyí yóò wá ṣe tí ìwọ ti pèsè sílẹ̀? Títa ní nǹkan wọ̀nyí yóò ṣe. Ilẹ̀ tó pààyàn lé lórí, ta ló máa gbé bẹ̀ ńgbò bá yá? Nítorí èèyàn kan tó torí ẹ̀ parọ́ lójoojúmọ́, pòsíṣàn tó torí ẹ̀ tara ẹ lọ́pọ̀ fún ọ̀gá rẹ̀, pòsíṣàn tó ń wá tó torí ẹ̀ tara ẹ lọ́pọ̀ fún ọ̀gá rẹ̀. Ara ẹ̀ tó ta yẹn á wọnú kòtò lọ́jọ́ kan. Gbogbo àwọn nǹkan pòsíṣàn ẹ̀ ti wa ní ọ̀jẹ̀, wọn lọ́fíìsì náà ló mọ́ rẹ́yìn akọ̀wé. Nítorí ìdí èyí, gbogbo tá a bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ á máa ṣe tọ̀run mọ́ o. Ẹ jẹ́ á máa ṣe tọ̀run, kádùá wa lè gbà ní o. Kádùá wa lè gbà. Ẹ jẹ́ á yára wa sọ́tọ̀ sí Ọlọ́run, fún Ọlọ́run ní ìgbà gbogbo. Ká máa kíyèsára. Tí Jésù bá dé bá mi níbi tí mo wà yìí, ṣé màá lè dọ́run? Ṣé màá dọ́run? Tá a bá ń gbàdúrà, ká máa rántí wípé pàtàkì jùlọ tá a fi ń gbàdúrà náà ni wípé ká ṣàṣeyè láyé, ká dẹ̀ dé ìjọba ọ̀run. Ká má kàn ṣe lásán. Olúwa ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Àmọ̀ràn tí mo ní nìyẹn. A fẹ́ wá gbàdúrà báyìí. Ẹ jẹ́ àtẹ̀kọ́ lọ síwájú Ọlọ́run. Olúwa ṣàánú mi, aláìpẹ́ aláìyẹ ni mí. Gbogbo ọ̀nà tí mo ti rò nínú ara mi, ju bí bó ti yẹ lọ, Olúwa dáríjì mi. Jẹ́ ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Jẹ́ káàánú fọhùn fún ayé mi ní àṣálẹ̀. Jẹ́ ráàánú gbà. Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́ kúrò nínú àìṣedéédé gbogbo. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo lónìí. Olúwa sọkàn mi di mímọ́. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó ní ayé o, Ọlọ́run tó ní ọ̀run o, mo tọ̀ ẹ́ wá ní àṣálẹ̀ bàbá mi àti Ọlọ́run mi. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́ kúrò nínú àìṣedéédé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ tí mi ò mọ̀,
tí mò ń dá ní kọ̀rọ̀ ní gbangba, ẹ̀jẹ̀ Jésù mọ́ parẹ́. Ìjọba ọ̀run ṣe pàtàkì fún mi, má jẹ́ n pàdánù ọ̀run, má ṣe mí ní agbèrò, fàánú mú mi délé ògo. Olúwa ṣàánú fún mi, Olúwa wẹ̀ mí láwẹ̀mọ́, gbọ́ Ọlọ́run àánú, Jésù Olúwa wa, àmín. Àdúrà tá a fẹ́ gbà ní àṣálẹ̀, a kọ́kọ́ gba àwọn àdúrà kan, ṣùgbọ́n kó tó di pé a gba àwọn àdúrà yẹn, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ká wá ẹjẹ́ wá table water, àwọn bottle water yẹn kọ́ wà tó ṣe, a fẹ́ gbàdúrà sí ní àṣálẹ̀, a fẹ́ gbàdúrà sí. Olúwa fẹ́ fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan wa láti pàṣẹ àwọn omi tí a fẹ́ gbàdúrà sí. Mo sọ fún yín pé kò sínú doctrine tiwa pé a máa gbàdúrà sómi ká máa ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtọ́ni pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, láti inú ọ̀rọ̀ Ọlọ́run wa, a ó fi gbàdúrà láṣálẹ̀. Torí nínú àwọn àdúrà tá a fẹ́ gbà, à ń gbàdúrà kan lọ lórí prayer line lọ́jọ́ sátidé, àpáyẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run la fi ń gbà, ọ̀rọ̀ Ọlọ́run la fi ń gbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní àti bá wa gbà ní àkókò yẹn, ẹ̀yin náà jẹ adùn rẹ̀ ní àṣálẹ̀. Ẹ jẹ́ á kọ́kọ́ gbàdúrà náà. Olúwa jẹ́ káàánú fọ̀n fún mi ní àṣálẹ̀ yìí. Ìkóríta tí ọ̀tá ti ń dá mi lẹ́bi, jẹ́ káàánú kó dá mi láre, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ó dá mi láre. Ó yá sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba ayérayé o, ní ìkóríta tí ọ̀tá ti ń dá mi lẹ́bi, ẹ̀jẹ̀ Jésù kó dá mi láre ní àṣálẹ̀ yìí. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó dá mi. Àwọn kan ṣe jí ni o, máa sọ fún Ọlọ́run, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ó dá mi láre lójúmọ́ tó mọ́ yìí. Ẹ̀jẹ̀ Jésù kó dá mi láre, jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbóhùn àánú rẹ Olúwa. Olúwa tú omi àánú lé mi lórí ní ojúmọ́ tó mọ́ yìí, ní ọ̀gànjọ́ òru yìí. Olúwa tú omi àánú rẹ lé mi lórí, Olúwa tú omi àánú rẹ lé mi lórí. Ayérayé o, tú omi àánú rẹ lé mi lórí lónìí. Ẹ̀jẹ̀ Jésù fọ̀n fún mi lónìí. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tí mo jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá mi wá, ẹ̀ṣẹ̀ tí mo jogún látọ̀dọ̀ ìyá. Olúwa fàánú já mi gbà, Olúwa fàánú já mi gbà, jẹ́ káàánú wọn fọ̀n fún mi, fàánú yanjú ọ̀rọ̀ mi ní àṣálẹ̀ yìí. Olúwa bá mi pàdé ní ojúmọmọ yìí. Ayílẹ̀ṣẹ̀ mọ́ láwọn ibì kan ni, ṣùgbọ́n ní Houston Texas táwa ń bì, aago 11 alẹ́ ó ṣẹ̀ṣẹ̀ kọjá ìṣẹ́jú 9 báyìí, ó ṣẹ̀ kọjá ìṣẹ́jú 9. Ìṣọ́ òru làwa fi ń ṣe, ó dago 12 ààbọ̀ ká tó parí ètò àdúrà táwa yìí. Àdúrà yìí yóò sì ní ipa nínú ayé mi àti ẹ ní àṣálẹ̀ yìí. Ẹ jẹ́ á máa bọ́ Ọlọ́run sọ, àánú kó fọ̀n fún mi, ẹ̀jẹ̀ Jésù kó fọ̀n fún mi ní àṣálẹ̀ yìí. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó fọ̀n fún mi ní ojúmọmọ yìí. Bó bá wà ní ẹ̀yìn odi Amẹ́ríkà, ojúmọmọ ní tọ̀dọ̀ ẹ. Tó bá pé orílẹ̀-èdè Nàìjíríà ló wà, ojúmọmọ ní. Olúwa jẹ́ káàánú fọ̀n fún mi, tú omi àánú rẹ lé mi lórí. Olúwa tú omi àánú lé mi lórí ní orúkọ Jésù. Jẹ́ kí n ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Olúwa jẹ́ n ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Ẹ̀ṣẹ̀ tí mo jogún rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá mi, láti ọwọ́ ìyá mi wá, ẹ̀jẹ̀ Jésù máa parun, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Jésù Olúwa wa. A tún gbàdúrà. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ ègún ìdílé tí ìjẹ́ kádùá ò gbà. Olúwa fàánú já mi gbà kúrò lọ́wọ́ ègún ìdílé tí kì í jẹ́ kádùá ò gbà. Mo sọ fún wa nígbà tí nínú àwọn àdúrà kan tá a ti gbà sẹ́yìn, mo ní arákùnrin kan olórí òkè lọ ń gbàdúrà, Ọlọ́run wá sí lójú. Àwọn ìbejì kan ní ń pariwo pàdúrà rẹ̀ ò ní gbà, pàdúrà rẹ̀ ò ní gbà. Àwọn ìbejì yẹn ń pariwo. Ọlọ́run wá sọ fún pé wò ó, àwọn ìbejì yẹn náà tiẹ̀ láhùn. Wọ́n ní bàbá tiẹ̀ ní ó jẹ́ káwọn ráyé gbé. Nígbà tí bàbá rẹ̀ ń sọ ọdún eégún, wọ́n fa àwọn rúbọ, wọ́n fi ìbejì rúbọ, wọ́n pa àwọn láìtọ́jọ́. Torí ìwọ náà wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gégùn. Ó sọ fún Ọlọ́run, kòríta wo ni àwọn bàbá mi ti fẹsẹ̀ kọ̀ tí ẹ̀ṣẹ̀ yẹn wá ń dáhùn lórí mi? Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Jẹ́ káàánú fọ̀n fún mi, yí ègún ẹ̀ṣẹ̀ ikú lórí mi lónìí. Olúwa wẹ̀ mí láwẹ̀mọ́ lónìí. Olúwa sọkàn mi di mímọ́ lónìí. Má jẹ́ n wí àwínù lásán, má jẹ́ n gbàdúrà gbànù lónìí. Olúwa bá mi pàdé. Olúwa tú omi àánú lé mi lórí. Ṣẹ̀dá mi jí ó gbóhùn àánú rẹ̀, ṣẹ̀dá àwọn ọmọ mi jí ó gbóhùn àánú rẹ̀. Mo fẹ́ rí àánú gbà nínú àdúrà ti àṣálẹ̀. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ jẹ́ á sọ di àdúrà. Olúwa mo fẹ́ rí àánú gbà láṣálẹ̀ yìí. Olúwa ṣàánú fún mi. Olúwa gbà mí kúrò lọ́wọ́ ègún ìpìlẹ̀ tí ń yọ ayé mi lẹ́nu. Ègún ìpìlẹ̀ ìdílé tí mo ti jáde wá. Olúwa fàánú yọ mí jáde. Olúwa fàánú gbà mí lónìí. Olúwa fàánú gbà mí lónìí. Ìwé Sáàmù orí 11 ẹsẹ̀ 3, ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe?
If the foundation be destroyed, what can the righteous do? The righteous will pray. That is the solution. Olódodo gbàdúrà ni, àdúrà ló máa fi yí dànù. Olúwa, ègún ìpìlẹ̀ tí mo jogún ẹ̀ láti ọ̀dọ̀ àwọn baba ńlá mi wá tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa fàánú yí dànù. Ẹ̀jẹ̀ Jésù máa yí dànù. Ẹ̀jẹ̀ Jésù máa yí dànù. Ègún wo ní jọba lórí mi? Ègún wo? Olúwa yí ìjọba ègún kúrò lórí mi lónìí. Olúwa fàṣọ ègún lára mi fà yá dànù. Olúwa ṣàánú fún mi. Ẹ má ṣàánú fún mi. Olúwa bá mi pàdé. Olúwa gbọ́ tèmi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Jésù olùràpadà, ẹni mímọ́ Ísírẹ́lì, ṣàánú mi lónìí. Ṣàánú mi lónìí. Jésù Olúwa wa. Àwọn àdúrà tí mo la máa gbà ká tó bẹ̀rẹ̀ sí ní lo àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí mo wí yẹn. Ìpele kan la dé yìí. A fẹ́ gbàdúrà lórí ìpín àti ògo. Ìpín àti ògo. We want to pray on the destiny and the glory. Destiny and the glory. Destiny is your purpose of coming to the world. It's what God has packaged to your life. God has packaged it to your life that when you go to the world, it's just like it's a program. It's like a software that God has programmed into your life. God has programmed it that when you get to the world, you will do this, you will do this, you will do that. You understand? Why the glory? The glory is the virtue of destiny. It's the virtue of destiny attached to man's life. Ìyẹn ni wípé ògo ó jẹ́ àṣẹ àyànmọ́ tí ó jẹ́ kí àyànmọ́ yẹn ó ṣiṣẹ́. Àyànmọ́ jẹ́ nǹkan t'Ọlọ́run ti ṣètò mọ́ ọ pé ó dà láyé. Ṣùgbọ́n ògo tí ó jẹ́ kó ṣiṣẹ́, ó ní ògo tó dàbí bátìrì tá a fi sínú ọkọ̀. Tí a bá ti program gbogbo nǹkan sínú kọ̀ǹpútà, tí ò bá sí energy, tí ò sí iná tí ò jẹ́ ó ṣiṣẹ́, tí ò sí system tó lè gbé program yẹn kàn wà nú ẹ̀ lásán ni, kò ní gbé iṣẹ́ yẹn jáde. Nítorí ìdí èyí, bí ìpín rẹ ṣe pàtàkì, bẹ́ẹ̀ ni ògo ayé rẹ náà ó ṣe pàtàkì. Ó gbàdúrà ọ̀pọ̀ ìpín ló wá ń ṣàìsàn báyìí. Ọ̀pọ̀ ìpín ló ti dẹnu láyé ti tì sí kòtò. Ọ̀pọ̀ ìpín láyé ti tì sínú ọ̀gbun ayé. Ọ̀pọ̀ ìpín ló jẹ́ wípé ó kàn tiraka ní kò tí ì lè mú ìlérí àyànmọ́ ṣẹ. Ọ̀pọ̀ ọkọ̀ àyànmọ́ ènìyàn ló ti forí légbó. Àyànmọ́ ẹlòmíì ó ti kú òní ibi tọ́lọ̀ ní kó gbà. Ó ti mórí lọ́nà bòmíì. Ẹlòmíì wà bóyá Australia lọ́lọ́run pé yóò ti láṣeyọrí tiẹ̀. Ọgbà UK lọ. Ṣàmọ̀pọ̀ náà yẹn yàtọ̀ síra wọn. Àbí nísìn wọ́n lọ àṣeyọrí ẹ̀ wà Nàìjíríà, ọba mórí lé Liberia, ọgbà náà bòmíì lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ àyànmọ́ ẹlòmíì ó mórí légbó bí láìfẹ́ ẹlòmíì ó ṣe lòdì síra wọn báyìí ni. Lónìí Olúwa máa correct ẹ̀. Wá gbàdúrà, Olúwa wo ìpín mi san. Gbogbo ìpín mi wà táyé ti ṣá lọ́gbẹ́. Wọ́n ṣá ìpín ẹlòmíì lọ́gbẹ́ látojú oorun. Wọ́n ṣá ìpín ẹlòmíì lọ́gbẹ́ láti inú afẹ́fẹ́ tí ń fẹ́. Wọ́n ṣá ìpín ẹlòmíì lọ́gbẹ́ láti inú nǹkan tó jẹ sẹ́nu ní tó gbà. Wọ́n pe ẹlòmíì kò mọ tó pè òun. Ó sì wò pé kò sí nǹkan òun ò kú. Ṣùgbọ́n nígbà tó gbọ́ ohùn rẹ̀ ó sì dáhùn. Ó wó lulẹ̀ ó kú tòótọ́. Ṣùgbọ́n ayé ti mú nǹkan kan kúrò lára rẹ̀. Ayé ti gba nǹkan kan lára rẹ̀. Ó sọ fún Ọlọ́run, ìpín mi ti ṣàìsàn. Olúwa wò mí sàn lónìí. Wo ìpín mi sàn. Wo ìpín mi sàn. Ní kórìíta tí mo dé tí ayé ti ṣá ìpín mi lọ́gbẹ́. Jẹ́ kí ìpín ayé mi ó gba ìwòsàn ní àṣálẹ́. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìpín mi ó gba ìwòsàn. Wo ìpín mi sàn. Wo ìpín àwọn ọmọ mi sàn. Olúwa gbọ́. Ẹ̀mí máa gbọ́. Olúwa wo ìpín mi sàn. Ayérayé o. Wo ìpín mi sàn. Jésù Olúwa wa. Ọ̀pọ̀ ẹlòmíì wà. Ayé ti dájú ju ọ̀pọ̀ àyànmọ́ láyé ti dájú ju bò mọ́lẹ̀. Wọ́n dájú ju bo ìpín ẹlòmíì mọ́lẹ̀ ni. Nígbà tí Ọlọ́run dá ayé, òkùnkùn ló fẹ́ gba ayé mọ́ Olódùmarè lọ́wọ́. Ó ní mo sì wò ó ní òkùnkùn bolẹ̀. Ẹ̀mí Ọlọ́run rá bàbà létí omi. Ó ní ayé sì rí jújú. Wá gbàdúrà ní ìkórìíta tí mo dé yìí. Gbogbo jújú ayé mi Olúwa bọ́ kúrò lọ́rùn mi lónìí. Gbogbo aṣọ jújú lọ́rùn mi Olúwa fàya dànù. Gbogbo jújú nínú ayé mi Olúwa bá mi mú kúrò. Gbogbo jújú nínú ìrìn àjò mi Olúwa tọkàn rìn bọ́ bá rìn sọ́rọ̀ tí ẹ̀ mọ́ bí tó fẹ́ yà mọ́. Ẹlòmíì jújú bò mọ́lẹ̀.
ó yẹ kó lọ́kọ kò lọ́kọ, ó yẹ kó láya kò láya. Jújù dàbò ìgbéyàwó ẹlòmíì, ìgbéyàwó yẹn kò ó kàn mí ó ń dagun ni. Gbogbo jújù nínú ìrìn àjò mi, Olúwa bá mi mú kúrò lónìí. Jésù fi òrùgànjọ́ ìmú kúrò, Jésù fi ojúmọmọ ìmú kúrò. Gbogbo jújù nínú ìrìn àjò mi, Olúwa máa mú kúrò. Gbogbo jújù nínú ìpín mi, Olúwa máa mú kúrò ní àṣálẹ́. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo jújù nínú ìpín mi, nínú ìrìn àjò mi, Olúwa máa mú kúrò. Olúwa máa mú kúrò ní àṣálẹ́. Ayérayé máa mú kúrò. Olúwa máa mú kúrò. Olúwa mú gbogbo jújù ayé mi kúrò. Olúwa ṣàánú fún mi. Ora shanda kaketre moko shanda. Rembra moko shinde kakatra moko shanda. Jésù Olúwa wa. Ẹlòmíì wà, wọ́n mọ̀ pé tó fẹ́ wá ṣe láyé yìí ni o. Ẹlòmíì wà, ayé burú sá. Ẹlòmíì wà, wọ́n ò fọ́ kan ògo ẹ̀. Wọ́n wá mú ìpín ẹ̀, wọ́n lọ rè dé pamọ́. Nígbà tá a gbé bátì sínú ọkọ̀, tá a wá yọ ẹ́ńjìn kúrò nù ẹ̀, tá a wá yọ ẹ́ńjìn àwa yọ àlọ́gbé pamọ́, àríkan gbé bátì lásán kó fìrì folókù. Ọ̀pọ̀ ìpín láyé dé pamọ́ bìkan. Àwọn míì sì mú ògo yẹn, wọ́n jagbà, wọ́n gbé pamọ́ síbì kan. Báwo lẹni yẹn ṣe fẹ́ lò ìgbé ayé ẹ̀? Wá gbàdúrà, níbo la gbé mi pamọ́ sí? Níbo la gbé ìpín mi pamọ́ sí? Olúwa nawọ́ agbára rẹ síbẹ̀, gbé mi jáde ní àṣálẹ́. Olúwa pè mí jáde kúrò níbi tí ayé tì mí mọ́. Olúwa fi ọwọ́ agbára pè mí jáde, pé ìpín mi jáde níbi tí ayé tì mọ́ lónìí. Olúwa pè jáde lónìí. Olúwa pè ìpín mi jáde níbi tí ayé tì mí mọ́. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù. Olúwa pè ìpín mi jáde níbi tí ayé tì mí mọ́. Ẹ̀mí mọ́ pè ìpín mi jáde níbi tí ayé tì mí mọ́. Olúwa pè jáde lónìí. Ayérayé pè jáde lónìí. Jésù Olúwa wa. Oríṣiríṣi ẹlòmíì wà, jẹ́ fún ní àpẹẹrẹ ẹni tí ó bá wà ní àtìmọ́lé tí ayé ti ìpín rẹ̀ mọ́lé. Ẹlòmíì wà, wọ́n ti ìpín rẹ̀ mọ́nú. Ẹ̀rí ọkùnrin mi yọkàn déédéé kó kúrò nílé ìyàwó ẹ̀, yọkàn déédéé alóhùn ọ̀fẹ́ mọ́, agbábò míì lọ. Ọ̀pọ̀ ẹlòmíì mọ̀kàn fẹ́ lò bí àpẹẹrẹ ni. Wọ́n lè ti mú ọkùnrin yẹn kí wọ́n gbé pamọ́, kan ti gbé pamọ́ kọ́ ẹ̀ pé gbogbo tí ń ṣe yẹn bí tí wọ́n bá rìmóòtù ẹ̀ sí, òun náà ni ó mọ̀ ọ́ lọ. Ọkùnrin kan wà ńgbà kan, wọ́kàn ṣe déédéé wálé nìyẹn, kò fẹ́ rí ìyàwó ẹ̀ sójú àtàwọn ọmọ àti everybody, ó dẹ̀ pa wọ́n tì. Ó sì bínú jáde kúrò nílé, ó sì bínú jáde, ọlọ́dákẹ́ sọ́dọ̀ obìnrin mi. Ọwọ́ àwọ̀ àǹbẹ̀ ẹ ṣe mọ̀ wípé wà ní ilé obìnrin mi for good 35 years. Ọjọ́ kan Ọlọ́run ló mọ̀ tó ṣẹlẹ̀, ntí báyà oògùn tí ẹni yẹn fi dè mọ́lẹ̀ ó ti expire. Arákùnrin ìjáde kúrò nu agolo tí wọ́n dè mọ́, bóyá nu apẹ wọ́n dè mọ́, ó jáde. Ó wá wo àyíká, ó wá ń béèrè wípé níbo lòun wà yìí gan. Obìnrin wa wò pé kí ló ń ṣe é ṣe pé nǹkan ń ṣe ọ́? Ó ní ta ni ìwọ yìí gan? Ìyẹn wá wò pé kí ló ń ṣe? Ó ní ìyàwó òun dà, ìyàwó òun dà, ìyàwó ẹ̀ bí ibo, ilé rẹ̀ lélẹ́yìí, ó tí o. Àwọn ọmọ òun dà, ojú rẹ̀ ṣẹ̀ṣẹ̀ là nìyẹn. Àmọ́ tó ti fílẹ̀ 35 years ago. Wá gbàdúrà, níbo la yé dé pípa mọ́mọ́? Ìwọ ọkùnrin tó ń gbọ́ mi lálẹ́ yìí, bóyá ti di ọpọlọ rẹ náà, àbí ìwọ obìnrin wọ́n ti di ọpọlọ rẹ, ọkàn dédé kókó ńlé ọkọ ẹ, ọgbà bòmíì lọ, àbò ṣàdédé kókó ńlé ìyàwó ẹ, ọgbà bòmíì lọ, ayé dé ọ pamọ́ síbì kan. Ọwọ́ àròpọ̀ ń gbádùn ẹkún alẹ́ ni. Ó gbàdúrà, Olúwa pè mí jáde. Níbo ni á di ọpọlọ mi mọ́? Níbo ni á di ògo mi mọ́ ní àṣálẹ́ yìí? Olúwa pè mí jáde. Ẹ̀mí má pè mí jáde. Mo fẹ́ bọ́. Àkókò ìdáǹdè mi tó. Olúwa mo fẹ́ bọ́. Ayérayé pè mí jáde ní àṣálẹ́. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa pè mí jáde. Níbo ni ayé tì mí mọ́? Níbo la ti rí ayé mi mọ́? Níbo la ti ìbùkún mi mọ́? Olúwa fi ọwọ́ agbára fi pè mí jáde, fi pè mí jáde. Ire mi tó bọ́ há, ire mi tí wọ́n gbẹ́sẹ̀ lé, Olúwa pè jáde, Olúwa pè jáde, Olúwa pè jáde, Olúwa pè jáde. Jésù Olúwa wa. Ẹ̀yin ará mi nínú Olúwa, à ń gbàdúrà lórí ìpín àti ògo, à ń gbàdúrà lórí ìpín àyànmọ́ àti ògo, òun là ń gbàdúrà lé lórí. Nǹkan méjì ló sábà ló máa ń kóbá, ló máa ń ṣe ògo ayé èèyàn lọ́sẹ̀.
nǹkan méjì ńlọ máa ń ṣe ògo ayé èèyàn lọ́sẹ̀. Àkọ́kọ́ nínú ẹ̀ ó ní ẹ̀ṣẹ̀ dídá. ẹ̀ṣẹ̀ ó máa ń kó bá ògo púpọ̀ púpọ̀. Ẹ pé kí n ṣáwò pé bó o ní ẹ̀ṣẹ̀ ṣe rí ẹ̀ṣẹ̀ ńgbà míì téèyàn bá ń da ìmọ̀ dùn ṣùgbọ́n máa kó bá ògo. Bí èèyàn bá wà lókè ìwọ tó bá ń gbọ́ ọ̀rọ̀ ẹ láṣálẹ̀ bóyá o wà níbi gíga àbọ̀ wà ní ipò agbára kan, mo fẹ́ kó o kíyèsí ìgbésí ayé ẹ ní àṣálẹ̀ kó má bàa jábọ́ torí pé ẹ̀ṣẹ̀ ìmọ̀ jáàyàn bọ́ ni. Ẹ jẹ́ kí n mú lápẹẹrẹ kan. Arábìnrin kan wà òṣìṣẹ́ kan náà máa gbọ́ wa báyìí. ó ní ilé ìtajà ńláńlá méjì lókè àárín nígbà kan rí. Ó sì ní mọ́tò, ó dẹ̀ kọ́ ilé ńláńlá méjì síbì kan tó gbayì nílùú Èkó. Ọkàn rẹ̀ balẹ̀. Ó láwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń ṣiṣẹ́ fún tó bá pé wá wọ́n sáré wá ni. Ṣé mọ̀ má bá gbé báàgì tí ó pe tí fóònù kan bá dún, mọ́mì ṣe fẹ́ dá wọn lóhùn, tí ó gbé fóònù fún bó ṣe ń kó wọn jẹ nìyẹn. Nǹkan kan wá ṣẹlẹ̀ sí lójijì. Ó di wípé wàhálà kan ń ṣẹlẹ̀ nínú ilé iṣẹ́ ẹ̀. Ó di wípé kò lè maintain ṣọ́ọ̀bù méjì mọ́, ó jù kan sílẹ̀. Kí ni yẹn wàhálà yẹn tún tẹ̀síwájú. Ó ṣàǹtiraka ń gbìyànjú. Ṣọ́ọ̀bù kejì náà kò lè maintain ẹ̀. Ó tiẹ̀ ń ta mọ́tò àkọ́kọ́ kó ń fi maintain ẹ̀ pé iṣẹ́ yóò gbọ́dọ̀ irọ́ nígbà ó ṣe ó tún ta lé àkọ́kọ́. Kí ni yóò tún dúró náà bó ṣe ó tún ta lé kejì. Ó ṣàgbìyànjú ṣọ́ọ̀bù yóò lè lọ síwájú mọ́. Kò sí mọ́tò mọ́, kò sílé mọ́. Ọ̀dọ́gbọ́n ọwọ́ 2 bedroom. Eré ní àwàdà kò tún rówó 2 bedroom sọmọ́, ọlọ́gba 1 bedroom. Kí láá jẹ kí láá mu kò rí nǹkan kan ṣe mọ́. Ọwọ́ adẹni tí ń tààrù nínú ọjà mile 12. Ó di ẹni tí ń gbàárù. Ẹ máa ti ń gbàárù ní ọjà mile 12. Ṣé rí kì í ṣe wípé a fi ń sátá àwọn tí ń gbàárù. Àwọn tó ń gbádùn bẹ akọ́ṣẹ́ ni wọ́n ń ṣe, ṣùgbọ́n kò dáa kéèyàn ti dé òkè. Ẹlòmíín wà ó lè ti bi mile 12 yẹn kó ní ìgbéga kó padà lọ sókè àárín tó bá bá Ọlọ́run rìn, tó dẹ̀ múra ṣiṣẹ́ dáadáa, tó dẹ̀ ń tùjọ, tó ń fi sínú àdúrà, tí ó sì kíyèsára. Ọlọ́run lè gbé kó jù sí ibi gíga. Ó wá dẹni tí ń gbàdúrà àmì tí ń gbàárù àti jẹ àti mú kò rọrùn. Ǹjẹ́ arábìnrin kí ló dé? Kí ló fa wàhálà yìí? Ó ní nǹkan kan tó ń ṣàkíyèsí ni pé ọjọ́ tí man friend ohun kan tó ń ní lọ́jọ́ tóun pẹ̀lú ẹ̀ ti ní àjọṣepọ̀, àtọjọ́ náà lòun ti ń wálẹ̀ díẹ̀díẹ̀. Tóun tiraka ó lóun gbìyànjú òun ò sì gòkè mọ́. Wá gbàdúrà. Níbo nìwọ náà ló ti tẹ̀sẹ̀? Níbo ló fàyàlù tó kó bá ògo ayé ẹ̀? Níbo ló fàyàlù? Kọ́kọ́ gbàdúrà yẹn ná. Olúwa ṣàánú mi. Mo ti tẹ̀sẹ̀ sí ibì kan, mo ti fàyàlù ibi tí ó yẹ kí n fàyàlù. Ọlọ́run fàánú gbà mí lónìí. Ògo tí a kó lọ mọ́ lára, Olúwa fàánú dá padà lónìí. Ògo tí mo sọnù, tí mo fọ ara mi sọnù, Olúwa fàánú dá padà fún mi. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ògo tí mo sọnù, ògo tí ayé kó mọ́ mi lọ́wọ́ látọjú ayé, látọjú ọ̀run ni. Ẹ̀jẹ̀ Jésù máa dá padà, àánú máa dá padà, Jésù máa dá padà pẹ̀lú ọwọ́ agbára, pẹ̀lú ọwọ́ iná rẹ̀. Olúwa dá padà, Jésù Olúwa wa. À ń sọ fún wa wípé àwọn nǹkan méjì ìní máa ṣe ògo èèyàn lọ́sẹ̀. Ọ̀pọ̀ nǹkan ni o, ṣùgbọ́n méjì kan gbòógì. Àkọ́kọ́ òun náà ni ẹ̀ṣẹ̀ dídá. Bẹ́ẹ̀ bá wo ìwé Sámúẹ́lì kìíní orí 4 ẹsẹ̀ 19 títí dé 22 níbi tí obìnrin yẹn ti fẹ́, ó ní ògo kò sí fún, ó sọ ọmọ yẹn ní Kábódù nítorí ògo kò sí fún Ísírẹ́lì mọ́. Kí ló dé fà á? Ísírẹ́lì dẹ́ṣẹ̀ ni. Àwọn ọmọ Élì méjì ńgbà táàyè gbá wọn gidi tán,
wọ́n bá ń ṣe àjọ̀dún báyìí àbí wọ́n ń ṣe bóyá sílò àbí nǹkan kan ni wọ́n ń ṣe ntọ́ bá wù wọ́n oúnjẹ tó bá wù wọ́n wọ́n lọ rèé bù ọmọbìnrin tó bá wù wọ́n ni wọ́n gùn mọ́lẹ̀ bàbá wọn ò sì lè bá wọn wí bàbá wọn ò sì sọ̀rọ̀ kankan torí ẹ̀ ìdájọ́ Ọlọ́run wá dé ohun àmúṣagbára Ísírẹ́lì ọbọ ó nítorí ògo kò sí fún Ísírẹ́lì mọ́ ọjọ́ kan ṣoṣo òní Hófínì àti Fíníásì ọmọ Élì ni wọ́n fayé sílẹ̀ níbi tí wọ́n ti ròyìn ikú àwọn méjèèjì fún bàbá wọn ló tó ní ṣe ló fọrùn wọn ọjọ́ yẹn bàbá yẹn náà kú ẹsẹ̀kẹsẹ̀ ọ̀kan lára àwọn ìyàwó wọn òbí mú lẹ́sẹ̀kẹsẹ̀ òbí tẹ́ àwọn wá sọ fún pé kó farabalẹ̀ ọkùnrin ni wọ́n ṣá ń rọ̀ ọ́ ní kò gbọ́ ọba sọ fún wọn wípé ọba fún ọmọ náà ló kọ ó lọ́mọ ìbànújẹ́ ni ó ní kábódù là máa pe ọmọ náà ó ní torí wípé ògo kò sí fún Ísírẹ́lì mọ́ nítorí ti bàbá ọkọ rẹ̀ àti ti àbúrò ọkọ ẹ̀ ti arákùnrin ọkọ ẹ̀ tí wọ́n fayé lẹ̀ lọ́jọ́ kan ṣoṣo wọ́n sì tún gbé àpótí ẹ̀rí Olúwa lọ ẹ̀ṣẹ̀ ni o ẹ̀ṣẹ̀ máa ń pa ògo mọ́yàn lára ni ẹ̀ṣẹ̀ máa ń kó bá ni ní gbogbo ọ̀nà ẹ jẹ́ á máa yẹra fún ẹ̀ṣẹ̀ dídá ẹ jẹ́ á máa yẹra fún ẹ̀ṣẹ̀ dídá Olúwa sì fún wa ní gbàdúrà oore ọ̀fẹ́ má dẹ̀ṣẹ̀ mọ́ Olúwa jẹ́ ó bà lé mi lónìí àṣẹ má dẹ̀ṣẹ̀ mọ́ jẹ́ ó wọnú ayé mi ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù Ọlọ́run tó ní ayé àti ọ̀run oore ọ̀fẹ́ má dẹ̀ṣẹ̀ mọ́ àṣẹ má dẹ̀ṣẹ̀ mọ́ jẹ́ ó wọnú ayé mi gbogbo ẹ̀mí ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú mi yọ sọnù lónìí Olúwa yọ sọnù lónìí Olúwa jẹ́ ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá Jésù Olúwa wa àmín. ọ̀nà mìíràn tí ògo máa ń gbà sọnù òun náà ni tọ́jú ọ̀nà kejì òun náà látọ̀dọ̀ àwọn ẹ̀mí òkùnkùn àwọn kí ni o àwọn ẹ̀mí òkùnkùn àwọn ẹ̀mí òkùnkùn oríṣiríṣi ọ̀nà náà máa ń gbà láti gba ògo lọ́wọ́ èèyàn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó wá sáyé pẹ̀lú ògo tó dá ó wá pẹ̀lú àyànmọ́ tó dá ṣùgbọ́n wọn ò jẹ́ orógo yẹn lò tó jáde kúrò láyé àìmọye èèyàn ló wá sáyé tí òrógo lò àwọn wòlíì sàsọtẹ́lẹ̀ fún díẹ̀ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lénìí á ní gbogbo ọ̀ràn tí wòlíì ń sọ fún mi wọ́n ní báyìí ni wọ́n rí bí wọ́n ṣe rí nìyẹn kí ló wá sí tí ò wá sí ìmúṣẹ. ọwọ́ kan wà tí ń yọ ayé ẹ lẹ́nu ni ọwọ́ yẹn lọ́lọ́run fẹ́ gé lálẹ́ yìí ọwọ́ yẹn lọ́lọ́run fẹ́ gé oríṣiríṣi ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni àwọn ẹ̀mí òkùnkùn máa ń gbà ẹlòmíì wà pàápàá jùlọ kìrìsìtẹ́nì wọ́n mọ̀ pé ò lè ṣàgbèrè àbó ò lè tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ wọ́n á wá gbé wá báyìí lójú oorun níbi tó ti ní agbára láti kọ́ àfi tó bá ní ẹ̀mí mímọ́ mo sọ fáwọn èèyàn wípé ẹ̀mí mímọ́ ṣe pàtàkì fún onígbàgbọ́ torí ẹ̀mí mímọ́ yẹn ni ó máa gbé ọ níjà lójú ayé lójú oorun ni ó máa fún ọ ní okun àti agbára yóò tiẹ̀ sọ ẹ́ di ẹ̀rù gan fún ọ̀tá wọ́n á gbé wá bẹ́ẹ̀ lómi lójú oorun wọ́n á gbé wá bá lójú oorun oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà nígbà bá sì ná sí lójú oorun òun náà sì gbà á wọ́n á ti bẹ̀ wọ́n á kógo lọ ẹlòmíràn wà onírúurú nǹkan ni wọ́n fún ẹlòmíì oúnjẹ wọ́n bá ti fún lóúnjẹ ọ̀pọ̀ oúnjẹ ní í ṣe pé ó jẹ fún ikú ó lè mọ́ ká àìsàn kan ṣùgbọ́n kọ́kàn jẹ́ bó bá ti jẹ́ àsìkí ayé ẹ̀ abọ́sọ́wọ́ ẹ̀ tó fún lóúnjẹ lójú oorun yẹn wọ́n á rí i pé àwọn ò lè gbà lójú ayé ṣùgbọ́n àwọn gbà lójú oorun ìyẹn ló ṣe gbọ́dọ̀ ro rẹ̀ ní agbára ẹ rí wípé ayé gan ti gbẹgẹ́ ní ìsìn onírúurú ọ̀nà bẹ́ẹ̀lì gan ti sọ fún wa ó nígbà tí ayé bá fẹ́ tán ìgbà ewu yóò dé ìgbà ewu náà la wà yìí o ìbá ti gbọ́rò àwọn tí wọ́n ń kó pátá onípátá tí wọ́n fi ń ṣe oríṣiríṣi àtúgbọ́ kan ní ọ̀gbọ́dọ̀ jókòó síbi tẹ́nìkan ń bò lọ́wọ́ àṣẹ ibi tó ọgbà kọjá ojú ọ̀nà tó rìn sí ń kọ́ akàn ló ṣiṣẹ́ ń bẹ̀ iṣẹ́ kan wà táwọn kan ti ṣe sójú ọ̀nà yẹn sọ wà ní rìn mọ́ ni òmíì wà wọ́n fẹ́ sínú afẹ́fẹ́ iṣẹ́ àwọn ẹ̀mí òkùnkùn nìyẹn ṣùgbọ́n tí àwọn bá gbọ́ngbọ́n yẹn ìwọ náà rọra ẹ ní agbára ẹ̀mí mímọ́ rọra ẹ wọnú àdúrà àti àwẹ̀ lọ èyí tó bá forí sọ ẹ́ yóò parẹ́ ni
ẹlòmíì wà yìí bí títí sáré kiri ó tún bá sọ́wọ́ wòlíì èké èyí tẹ̀ rán mi létí pẹ̀lú ògo Ọlọ́run tẹ̀mí mọ́ bá yí padà lọ́sẹ̀ tí ń bọ̀ àdúrà ìtúsílẹ̀ la fẹ́ gbà a sì fẹ́ kọ́ wa bó o ti lè ṣe ìtúsílẹ̀ fúnra rẹ tí ì ṣe pọ̀ ṣe gbọ́dọ̀ mọ wá wòlíì kan kiri àbúlé mọ wẹ́nì kan kiri tó o ṣe ìtúsílẹ̀ fúnra rẹ nínú ilé ààrẹ bó ṣe lè máa ṣe àwọn ìtúsílẹ̀ ìdáǹdè kọ́ ọmọ bàá mọ kó sọ́wọ́ àwọn wòlíì alágbá yìí àti ọmọ mú ẹ lọ wá ní wá lọ ṣiṣẹ́ etí òkun wá lọ ṣiṣẹ́ ìwá lọ wẹ̀wẹ̀ agéjù ìwẹ̀ ká fọ́ ẹyin mọ́ lórí kàn pè ní mímọ́ onírúurú nǹkan asẹ́ǹdì kìíní kan sí mi lọ́jọ́ kan wọ́n ń gbọ́jọ́ àbẹ́là lórí èèyàn kan gbogbo àbẹ́là yẹn sí Ọlọ́run ọba mọ̀sánú tó wò làwọn èèyàn fẹ́ bọ́nú ìdè báyìí bẹ́ẹ̀ni sọ wípé mọ òtítọ́ yóò sọ yín di òmìnira ìgbà ìkẹyìn láwà yìí ìgbà ewu ni èṣù gan kó àwọn èèyàn tiẹ̀ síta àwọn kan sì wà lára wọn tẹ́ pé awọ àgùntàn báyìí wọ́n ebora àbí tẹ̀mí má bá gbénú ẹ̀ ló lè dá wọn mọ̀ bẹ́ẹ̀ mi Ọlọ́run ò bá sínú ẹ̀ ìwọ náà bọ̀ ọwọ́ wọn Ọlọ́run ní jẹ́ kó bọ́wọ́ sọ́wọ́ wọn o a fẹ́ gbàdúrà wá pé Olúwa o aṣọ ògo tí ayé gbà lára mi Olúwa fi ọwọ́ agbára rẹ dá padà fún mi lónìí ẹlòmíì wà ojú oorun ni wọ́n kàn bọ́ṣọ ògo ẹ kúrò lọ́rùn ẹni akànrí kan léhun kiri akàn bọ́ṣọ kúrò lọ́rùn ohun ẹlòmíì akàndédé rí rẹ̀ ó ń rìn ní hòhò láàrin ọjà ọba rẹ̀ ó kàn ń rìn hòhò ayé ti gba aṣọ ògo ẹ Olúwa aṣọ ògo mi tí ayé bọ́ kúrò Olúwa dá padà lónìí fi ọwọ́ agbára dá padà aṣọ ògo táyé ti bọ́ kúrò lọ́rùn mi ẹ̀mí mímọ́ ò máa dá padà ó yá sọ di àdúrà orúkọ Jésù aṣọ ògo tí ayé bọ́ kúrò nú ayé mi Olúwa dá padà pẹ̀lú ọwọ́ agbára dá padà pẹ̀lú ọwọ́ iná dá padà lónìí Olúwa dá padà ẹ̀mọ́ dá padà aṣọ ògo táyé bọ́ kúrò lọ́rùn mi Olúwa máa dá padà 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 rebra moko shindeka katra moko shindeka rebra moko shindeka katra moko shanda rebra moko shindeka katra moko shanda Jésù Olúwa wa wàá tún gbàdúrà pé Olúwa o ọwọ́ kọ́wọ́ tí ọ̀tá ń nà sí mi láti fi yí ẹrù ògo mi dànù ọwọ́ kọ́wọ́ tí ọ̀tá ń nà sí ọmọ mi láti fi yí ẹrù ògo dànù kúrò lórí wọn ọwọ́ náà jẹ́ ọgbẹ́ lónìí àáké náà mọ́ kó gé ọwọ́ náà dànù jẹ́ ó gé dànù ó yá sọ di àdúrà gbogbo ọwọ́ tí òkùnkùn ń nà sáyé mi láti fi yí ògo mi dànù láti fi yí ẹrù ọjà ògo mi dànù Olúwa o jẹ́ kọ́wọ́ náà ò gé jẹ́ ó gé lónìí ó yá sọ di àdúrà orúkọ Jésù gbogbo ọwọ́ tí òkùnkùn ń nà lé mi lórí tí ẹ̀mí àìrí náà lé mi lórí tàbí nà sí mi tàbí nà sí ìdílé mi láti fi yí ẹrù ọjà ògo mi dànù Olúwa fi idà ẹ̀mí mímọ́ àáké ẹ̀mí mímọ́ fi gé dànù Olúwa fi gé dànù Olúwa fi gé dànù Olúwa fi gé dànù ẹ̀mọ́ fi gé dànù Olúwa fi gé dànù Jésù Olúwa wa ẹ̀yin ará mi ní Olúwa gbogbo àdúrà àwọn ikọ̀ sẹ́ńtọ́ ìwọ tó ń làkàkà àti rí ògo náà láti rí ọjà ògo tiẹ̀ náà ná o láti gbà á ìwọ tó ti wá rọ́jà ògo ná ìwọ gan ló nílò ẹ̀jú o ìwọ ló nílò ẹ̀jú kò rọrùn láti gòkè bọ́ ọ bá dé òkè wọn ọ gbọ́dọ̀ fi àdúrà dúró lókè yẹn ni kán máa já ọba kán máa já olulẹ̀ kúò ní ìkóríta ìṣelógo tó wà yẹn kúò ní ìkóríta ìṣelógo tó wà yẹn ọ gbàdúrà Olúwa o ẹnikẹ́ni tá a bí nínú ènìyàn tó yọ̀ǹda ara rẹ̀ láti fogun jà mí nítorí ògo tí mo gbé wáyé Olúwa ṣètọ́bọ̀ mi ìparun fún wọn nítorí gbogbo wàhálà tó ń là kọjá yẹn torí ògo ni tẹ́ bá rí ọmọ ológo mi àánú mọ̀ sẹ́yìn ẹ wo ẹni tó yẹ kó jẹ ààrẹ orílẹ̀-èdè wọ́n ti yà ń wèrè títì ẹni tó yẹ kó jẹ gómìnà níbo ló wà wọ́n fa àìsàn dágúnlẹ̀ mo máa ń wo èrè kan mo máa ń sábà àánú ẹ̀ máa ń ṣe mí gan tí n bá rí ní gbogbo àwọn àdúgbò nílùú bíbá iná ni o ọmọ ṣáàdì Eastern State yẹn ni
ọmọ sáìdì Eastern State yẹn ni ìjọ tí wọ́n fi hàn mí lamẹ́ríkà bí ló wà. Ó ní master oríṣi méjì ló ní. Ayé wọ́n jẹ́ lọ secondary school wọn ò ṣe ní kankan, wọ́n jẹ́ lọ college wọn ò ṣe ní kankan, wọ́n jẹ́ lọ university wọn ò ṣe ní kankan, ó lọ fún first master wọn ò ṣe ní kankan, ó tún lọ fún second master wọn ò ṣe ní kankan. Nígbà wá tó wá gbà tán kó wá pé kó ń ṣiṣẹ́ kọ́kàn òun balẹ̀ kó náà máa jọlá, wọ́n sì da ìrìn àjò ẹ̀rú, wọ́n sì da ìrìn àjò ẹ̀rú. Wá gbàdúrà, ọwọ́ wo ló fẹ́ da ìrìn àjò ayé mi rú? Olúwa gé dànù lónìí. Ẹni tó yọ̀ǹda rẹ̀ tá a bí láti inú obìnrin tó yọ̀ǹda ara rẹ̀ láti fogun ja ògo mi, láti fogun jà mí torí ògo mi, Olúwa ṣètẹ̀bọ̀ mi ìparun fún un. Bó ti wò súnmọ́ mi tó torí ìjà ògo wàá díjú jà ni. Ta la lágbára tó lò ní lọ́jà ògo tiẹ̀ ná? Ta lè nìyẹn ìkà tó lò ní dé ìkórìtà ìṣelógo tiẹ̀? Wàá gbàdúrà, Olúwa ṣalọ́gbẹ́ ikú lónìí. Ìgbà tí Hẹ́rọ́dù ó fẹ́ dí ògo Jésù lọ́wọ́, Hẹ́rọ́dù bá wà láyé kò ní jẹ́ Jésù kó achieve purpose ẹ̀, kò ní jẹ́ ó fulfill destiny. Ọlọ́run lù pa ni. Ta la lágbára tí ò ní jẹ́ irógo mi lò? Olúwa lù pa ní òrùkànjọ́ yìí, Olúwa lù pa ní ojúmọ́mọ́ yìí. Gbogbo alágbára ènìyàn tí wọ́n tó pètèpèrò tó ní mi ní rí ọjà ògo tèmi ná, tó ní mi ò ní dé ibi gíga tó fẹ́ fà mí dé, Olúwa pàdánù pẹ̀lú ọwọ́ iná rẹ̀, pẹ̀lú àké iná rẹ̀, jẹ́ kó dáhùn lórí ẹ̀. Ó yá gbàdúrà yẹn. Ora shanda kaketri moko shanda. Gbogbo ẹnikẹ́ni tá a bínú ènìyàn tó lòun ò ní jẹ́ kí n rọ́jà ògo mi ná, tó lòun ò ní jẹ́ dé ibi gíga tí Ọlọ́run ti ṣètò fún mi, ẹ̀mí mímọ́ pàdánù ní òrùkànjọ́ yìí. Àké iná rẹ̀ jẹ́ dáhùn lórí ẹ̀. Orúkọ Jésù, Olúwa kọlù pẹ̀lú ọwọ́ agbára kí o sì fún mi ní ìṣẹ́gun. Gbọ́ Ọlọ́run àánú, gbọ́ tèmi lónìí Olúwa. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa gbọ́, Olúwa gbọ́. Rembra moko shende kakatra moko shanda. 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 In the name of Jesus. Jésù Olúwa wa. Sáré gba ilé. Wá gbàdúrà. Wá ní Olúwa o. Ẹnikẹ́ni tó wù kó jẹ́. Bó ti wù kó súnmọ́ mi tó. Bó ti wù kó súnmọ́ mi tó. Tó lòun ó fọmọ dá mi lóró. Àwọn ọmọ fẹ́ wọlé báyìí tó lòun wọ́n fọmọ ẹ̀mí má pàdánù má gbà láàyè. Ẹnìkan lòun fẹ́ fọmọ dá ó ti pa ọ́ tán. Gbogbo ẹnikẹ́ni tá a bínú obìnrin, ẹni tá a bínú ènìyàn, bó ti wò ó súnmọ́ mi tó lòun ó fi ọmọ dá mi lóró tàbí òun fi àwọn ọmọ dà mí láàmú, ẹ̀mí má pàdánù pẹ̀lú ọwọ́ idà rẹ. Bàbá wù ẹ́ o lè criticize mi pé àdúrà mi le jù, jẹ́ ká gbà fún ọ pé kí àwọn tó fẹ́ fọmọ dá ọ lóró pé kí wọ́n máa bá ọ gbé, pé kí wọ́n máa bọ̀ nílé tiyín, àwa ò fẹ́ nílé wa. Kí ẹ̀mí má pa wọ́n dànù ni, kó bá wa run wọ́n, miduri aizilina du ika masa láti adúlínà sakaba rita du aizima kara ashindaba rubada kazundika yata dia mukuri miki shanda. Gbogbo ẹnikẹ́ni tá a bínú obìnrin, gbogbo ẹnikẹ́ni bó ti wò súnmọ́ mi tó lòun wọ́n fọmọ dà mí láàmú, tó lòun wọ́n fọmọ dá mi lóró, Olúwa pàdánù pẹ̀lú ọwọ́ idà rẹ̀. Áńgẹ́lì onídà iná jẹ́ pàdánù ní àṣálẹ̀. Olúwa gbọ́ tèmi, ẹ̀mọ́ dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Rembra moko shende kakatra moko shanda. Jésù Olúwa wa. Àwọn míì wà ayé wọ́n á dẹ̀ mọ̀ọ́mọ̀ jẹ́ kí àwọn ọmọ kọ̀yìn sí wọn ní àkótó ẹ̀kan jẹ wọn mọ́, àkótó ẹ̀kan jẹ wọn mọ́. Wọ́n á dẹ̀ mọ̀ọ́mọ̀, wọ́n á jẹ́ kó ọmọ kọ̀yìn sí wọn. Ìgbà yẹn ni wọ́n máa rí bàbá bí oṣó, wọ́n á rí ìyá wọn gẹ́gẹ́ bí àjẹ́. Wọn tiẹ̀ ní fẹ́ súnmọ́ wọn. Bí wọ́n bá pè wọ́n ní fẹ́ gbé kọ́ wọn. A ní sí dáàdì ló tún pè yẹn, a ṣe mọ́mì ló tún pè yẹn. Àwọn wòlíì míì, àwọn wòlíì òkùnkùn míì wà tó yẹ pé èṣù lọ́yàn tì wọ́n. A ní bó bàbá bá pè ẹ́ má gbé kọ́ rẹ o, bí ìyá rẹ̀ bá pè ọ́ má gbé kọ́ rẹ. Wá gbàdúrà. Olúwa, gbogbo pẹpẹ tí ọ̀tá gbé kalẹ̀ láti kọ̀yìn àwọn ọmọ mi sí mi, Olúwa jẹ́ kí pẹpẹ náà ya dànù ní àṣálẹ̀. Jó gbiná sọnù. Gbogbo pẹpẹ ìdí ẹ̀ lẹ́lòmíì ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, ọmọ ẹ̀ ò ní gbọ́n tó ń wí. Tọ́ba ní mọ̀ gbà bí ibi tí wọ́n ní ọmọ gbà yẹn ni ó gbà. Gbogbo agbára tó kọ̀yìn ọmọ mi sí mi, Olúwa ṣí agbára náà lọ́wọ́ iṣẹ́ lónìí, sọ agbára náà dòkú lónìí. Gbogbo pẹpẹ ibi tá a gbé kalẹ̀ láti fi kọ̀yìn ọmọ mi sí mi, pẹpẹ náà jẹ́ kó gbiná sọnù,
jẹ́ kó gbiná sọ̀nù, jẹ́ kó gbiná sọ̀nù, jẹ́ kó gbiná sọ̀nù lórúkọ Jésù, lórúkọ Jésù. Rembra moko shende kakatura moko shanda, rembro moko shanda. Lákòókò tó yẹ kí n jẹun ọmọ, gbogbo ọwọ́kọ́wọ́ tó fẹ́ kọ̀yìn ọmọ mi sí mi kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù. Àkókò tó yẹ káwọn òbí mi ó jẹun mi, gbogbo ọmọ, gbogbo agbára tó lè fẹ́ kọ̀yìn àwọn òbí mi sí mi, agbára náà ẹ má fi ṣòfò dànù, Olúwa fi ṣòfò dànù, Olúwa fi ṣòfò dànù. Rembra moko shende kakatura moko shanda, rembra moko shende kakatura moko shenda, rembra moko shende kakatura moko zangaba. Jésù Olúwa wa. Ọ̀pọ̀ nǹkan lẹ́lòmíì jẹ tó ti fi ṣe pàṣípààrọ̀ ògo ayé ẹ̀. Ẹlòmíì jẹ nǹkan tán ó fi ṣe pàṣípààrọ̀ ògo ayé ẹ̀. Akùnrin kan ló lájọ pàdé mi ìsọjí kan lọ́jọ́ kan, ó ti pẹ́ nínú àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn. Ó wá ń sọ̀rọ̀, ó ní, ó wá ń sọ, ó ṣe sọ olólórí ẹ̀mí kan wà, olópọ́pùlà gan, ọlọ́rẹ̀ ẹ̀ tímọ́tímọ́ lọ́wọ́ á ta ògo ẹ̀, lọ́wọ́ ara ògo ẹ̀. Òun kàn lọlẹ̀ ní dòwò. Àìtọ́ jẹ wọ́n ẹlòmíì wọ́n ra ẹ̀bùn fún ọ, wọ́n sì fi ṣe pàṣípààrọ̀ ògo. Ẹlòmíì ò gbóúnjẹ fún ọ, wọ́n sì fi ṣe pàṣípààrọ̀ ògo. Ó lẹ́lòmíì, ó láwọn kan wà táwọn máa ń ṣe nǹkan owó fún. Ó ní wọ́n gbọ́dọ̀ wá nǹkan kan máa ṣe bí mọ́tò wọn àbí kankan ṣe lásán tán dàdarí wọ́n lè po didi ẹran kan láwọn fi ń dúpẹ́, àwọn fi ń yan Ọlọ́run, àwọn fi ń dúpẹ́ ni, àwọn fi ń ṣàjọyọ̀ nǹkan báyìí. Wọ́n wá pín gbogbo ẹ̀ káàkiri, àwọn èèyàn wá jẹun. Ó ní nígbà tí àwọn èèyàn bá sùn, gbogbo ọtí ti jẹ ẹran yẹn, gbogbo ọtí ti jẹ lára oúnjẹ yẹn, ó ní àǹjànú burúkú tó wà ńbẹ̀ yẹn yóò wá gbé bí ìgbà tí wọ́n ń gba ọ́fìrìn kiri, yóò máa pé ẹ máa dá ògo yín, ẹ máa dá àyàn mọ́, yóò yẹ máa dájọ́, ẹ máa dájọ́. Àwádìí pé wọ́n ń tiraka lẹ́yìn tí wọ́n jẹun tán, wọn ò rí ògo lò. Wàá gbàdúrà, Olúwa o, gbogbo ohun tí mo ti jẹ tá a ti fi ṣe pàṣípààrọ̀ ògo mi, Olúwa fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà fún mi lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà fún mi lónìí. Gbogbo ohun tí mo ti jẹ lójú ayé lójú ọ̀run tá a fi ṣe ìràpadà ògo fún mi, tá a fi ṣe pàṣípààrọ̀ ògo mi, ẹ̀jẹ̀ Jésù ó yá ṣe ìràpadà fún mi lónìí. Ṣe ìràpadà. Aṣọ wo ni wọ́n ti gbé fún mi tí mo wọ̀ tí wọ́n fi ṣe pàṣípààrọ̀ ògo fún mi? Olúwa o, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ó fọ̀n fún mi lónìí, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìràpadà. Ó yá gbàdúrà yẹn, orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà fún mi lónìí. Ohunkóhun tí mo jẹ lọ́dọ̀ èèyàn ni, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà ni, lọ́dọ̀ ọ̀rẹ́ ni, lọ́dọ̀ ẹni tí mo mọ̀ tí mi ò mọ̀ ni, tá a fi ṣe pàṣípààrọ̀ ògo fún mi. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ìràpadà fún mi lónìí, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ìràpadà fún mi lónìí. Olúwa gbọ́, Jésù Kristi Olúwa wa, àmín. Tó à ń lọ sí ìpele kejì àdúrà yìí, ẹ jẹ́ ká lọ sí inú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí ìkẹrìnléní-ogún, chapter 24, orin Dáfídì, Psalm 24. Òun là ń lọ báyìí. Àwọn ilẹ̀kùn kan wà tí ayé tì mọ́, Ọlọ́run fẹ́ ṣí ní àṣálẹ́ yìí. Àwọn ilẹ̀kùn kan wà tí ìṣe pé tì mọ́, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣí, o gbọ́dọ̀ fi kọ́kọ́rọ́ sí, tó gbọ́dọ̀ ṣí fún ọ lẹ́yìn àdúrà yìí. Ilẹ̀kùn ìṣelógo rẹ gbọ́dọ̀ ṣí. Ó ti gbìyànjú lórí ọ̀rọ̀ pépà gbélu ẹ, gbogbo ẹ̀ ló dàbẹ̀ pé kọ̀ ló ń já sí. Lẹ́yìn àdúrà ti àṣálẹ́ yìí, ọ̀nà àbáyọ máa wà fún ẹ, ọ̀nà àbáyọ ó máa wà fún ọ. Lẹ́yìn tó bá gbàdúrà àṣálẹ́ yìí, padà lọ rí lọ́ọ̀yà ẹ̀, padà lọ rí lọ́ọ̀yà ẹ̀ kí wá gbé ìgbésẹ̀. Ọ̀nà máa ṣí fún ọ, ọ̀nà máa là fún ẹ, wàá dẹ̀ yìn Ọlọ́run lógo, inú ẹ máa dùn o lórúkọ Jésù. A fẹ́ gbàdúrà, a fẹ́ fi Psalm 24 la fẹ́ fi gbàdúrà yìí. Psalm 24 tí a ń wí yìí, òun náà ni a kọ láti ọwọ́ Dáfídì ní ọdún 1044 ṣáájú ìbí Kristi, nígbà tí wọ́n gbé àpótí ẹ̀rí Olúwa wá sínú àgọ́ tí Dáfídì pa fún Jerusalem. Bẹ́ẹ̀ bá wo 2 Samuel chapter 6 verse 1 to 2, ẹ rí àkókò tí wọ́n gbé àpótí ẹ̀rí yẹn wá, òun ni Dáfídì ló kọ orin tí a fẹ́ fi gbàdúrà yìí, ló kọ sáàmù yìí, sáàmù tá a fẹ́ fi gbàdúrà yìí. Ẹ jẹ́ wo àlàyé díẹ̀ nípa sáàmù yìí. Lẹ́yìn tí onísáàmù tó yin Ọlọ́run nípa ìjọba àgbáyé, Ọlọ́run sọ
nípa irú àwọn ìwà tó yẹ kí àwọn ẹni tí ó bá ń dúró jọ́sìn, ẹni tó bá ń gbàdúrà tó retí nǹkan látọ̀dọ̀ Ọlọ́run wá, àwọn ìwà tó yẹ ká máa bá lọ́wọ́ wọn ló sọ wípé ta ni ó gorí òkè Olúwa lọ, ẹni tó lọ́wọ́ mímọ́ àti àyà funfun. Lẹ́yìn náà ó wá fún wa ní orin èyí tí wọ́n kọ ní àkókò tí wọ́n fẹ́ gbé àpótí ẹ̀rí Olúwa wọ inú àgọ́ tí wọ́n pa fún. Wọ́n kọ orin yẹn, ẹ sọ pé ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. So ilẹ̀kùn fẹ́ ṣí fún ọ. Orin náà làwọn náà fẹ́ kọ ní àṣálẹ́ yìí. Àtúpalẹ̀ ibi tí sáàmù yẹn ti jáde wá ńlá sọ yẹn. Orin yẹn ó la fẹ́ kọ ní àṣálẹ́ yìí. Wàá dẹ̀ rí ìṣẹ́gun lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Olórin yẹn sọ, ó ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Á gbàdúrà. Nítorí pé ilẹ̀ ibi tí mo wà yìí, Bíbélì wípé ti Olúwa ní ilẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀. Wàá wá sọ fún Olúwa, ní ìlú tí mo wà yìí, lórílẹ̀-èdè tí mo wà yìí, ní àdúgbò tí mo wà yìí, Olúwa fààyè gbà mí tọmọtọmọ, fààyè gbà mí. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, fààyè gbà mí lórí rẹ, kí n ṣeré lórí rẹ. Ọlọ́run bá ti fààyè gbà ọ́, gbogbo tó ń lépa yẹn, o fẹ́ gbàwé gbélu, o fẹ́ ṣe gbogbo ẹni, ààyè wà fún ọ. Nígbà tí ààyè bá ti gbà ọ́, gbogbo rere tó o bá ń fẹ́ yóò máa tẹ̀ ọ́ lọ́wọ́ ni. Wá gbàdúrà, torí pé ọ̀rọ̀ Ọlọ́run wí pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú ilẹ̀. Lórúkọ Jésù, ilẹ̀ ibi tí mo wà iṣẹ́, ó yá fààyè gbà mí lónìí. Olúwa fààyè gbà mí lórí ilẹ̀, fààyè gbà mí tẹbítẹbí, tọmọtọmọ, tilétilé. Jẹ́ n gbórí ilẹ̀ yìí ṣe rere, jẹ́ n gbórí ilẹ̀ yìí rí ìgbéga, jẹ́ n gbórí ilẹ̀ yìí lé àánú gbà. Bàbá pé aya, jẹ́ n gbórí ilẹ̀ yìí lọ́kọ kó láya. Èmi ti láya tèmi, wọn wá mi mọ́. Àgbàdúà, Olúwa tó fún ọ láya tiẹ̀ lórí ilẹ̀ tó wà yẹn, kó Olúwa fún ọ nílé tiẹ̀ lórí ilẹ̀ tó wà yẹn, kó Olúwa fún ọ ní ilẹ̀ tiẹ̀ lórí ilẹ̀ tó wà yẹn, kó Olúwa kó fún ọ ní ìwé ìgbélú tiẹ̀ lórí ilẹ̀ tó wà yẹn. Wá bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ. Madia sunli adula azama wakaduri ita makazanda karianulia wayataru azama kaketre moko zengeba. Lórúkọ Jésù, Olúwa o, Ẹ̀mí Mímọ́ o, fààyè gbà mí, fààyè gba iṣẹ́ ìránṣẹ́ mi lórí ilẹ̀ yìí, fààyè gba ìdílé mi lórí ilẹ̀ yìí, fààyè gba ọmọ mi lórí ilẹ̀ yìí, fààyè gbà mí tọmọtọmọ, tilétilé, tayátayá ní orí ilẹ̀ tí mo wà yìí. Jésù Olúwa wa, ó ní ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Wá gbàdúà, Olúwa fún mi ní àyà funfun, fún mi ní ọkàn funfun, fún mi ní ọkàn mímọ́. Ó yá sọ́ di àdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba ayérayé o, Olúwa fún mi ní ọkàn funfun, fún mi ní ọkàn mímọ́, fún mi ní ọkàn mímọ́. Gbogbo ìdọ̀tí ọkàn máa yọ kúrò ní ọkàn àyà mi. Gbogbo tí ń bẹnu ọkàn mi tí ò bá ìfẹ́ rẹ mu, ó yá kó máa jáde. Gbogbo tí ń bẹnu ọkàn mi, tí ń bẹnu ọkàn ọmọ mi, tí ń bẹnu ọkàn aya mi tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, ó yá ẹ máa jáde, ẹ máa jáde. Lórúkọ Jésù, ẹ máa jáde, ẹ máa jáde. Jésù Olúwa wa. Ó wípé, ó ní ẹni tí ó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó ní agbára, Olúwa tí ó ní agbára lé ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a gbé wọn sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun lé ọba ògo. Gbàdúrà. Ó yá ilẹ̀kùn ire mi ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí. Lórúkọ Jésù, ẹ máa ṣí. Ọ̀nà kó máa là, ọ̀nà kó máa là fún mi tọmọtọmọ ní orílẹ̀-èdè tí mo wà yìí. Ọ̀nà kó ṣí fún mi lórí nǹkan báyìí, ọ̀nà kó là lórí nǹkan báyìí, ọ̀nà kó ṣí. Lórúkọ Jésù, mo kan ilẹ̀kùn báyìí. Ilẹ̀kùn ayọ̀ mi kó ṣí. Ilẹ̀kùn ìwé ìgbélú mi kó ṣí fún mi, kó ṣí fún mi, kó ṣí fún mi. Iṣẹ́ rere, ìbùkún rere, àlùyọ ńlá, ó yá kó ṣí fún mi. Ridandoli adasukaba mitundama zudikara matari anazuria wayamali atundazia makari atalinda dia azinka ribranda shanda kaketrendodia wayakari adulina
wamakadia mazabaka wakabama kitanurizama kakaturi aizi wazuri a Ọlọ́run o lórúkọ Jésù ọ̀nà kó ṣí ọ̀nà kó là ògo mi kó búyọ ilẹ̀kùn ayọ̀ mi kó ṣí ilẹ̀kùn ìgbéga mi kó ṣí ilẹ̀kùn ayọ̀ kó ṣí fún mi ìgbéga àlùyọ kó ṣí fún mi tilétilé tọmọtọmọ táyátáyá lórúkọ Jésù kó ṣí fún mi kó ṣí fún mi kó ṣí fún mi ilẹ̀kùn ìtẹ̀síwájú ìgbéga ní gbogbo ọ̀nà kó ṣí kọ́nà kó là rí brado ṣíndé kakatra boko ṣanda olóore mi kó wá mi kàn aláàánú mi kó wá mi kàn ògo mi kó búyọ ọ̀nà kó ṣí ọ̀nà kó ṣí ọ̀nà kó ṣí ọ̀nà kó ṣí ọ̀nà ìtura ọ̀nà ìbùkún lórúkọ bàbá lórúkọ tí ọmọ kí n gbèlú yìí pẹ̀lú ayọ̀ pẹ̀lú ìbùkún gbogbo ohun tó yẹ kí n ní nínú ìlú yìí ọ̀nà rẹ̀ kó ṣí kó máa tẹ̀ mí lọ́wọ́ báyìí kí n máa gbà á Jésù Olúwa wa àmín. Àwa ń lọ sí Psalm 29 ìyẹn la fẹ́ lo omi tí ẹ gbé wá ìyẹn la fẹ́ fi gbàdúrà sí Psalm 29 ẹ jẹ́ á wo Psalm 29 òní la ní ká lo table water fún akọ orin yìí látọwọ́ Dávidi ní ọdún 1020 ṣáájú ìbí Kristi òní akọ ní ìgbà tí òjò rọ̀ lẹ́yìn ìyẹn ọdún 3 tí ó mú nítorí ẹ̀jẹ̀ àwọn ará Gíbíónì tí Sọ́ọ̀lù ta sílẹ̀ ìyẹn wà nínú Sámúẹ́lì kejì orí 21 ẹsẹ̀ 1 sí 14 ṣe ẹ bá wo ibẹ̀ ìrìn àjò àwọn ọmọ Gíbíónì pẹ̀lú Ísírẹ́lì yẹn ó ti bẹ̀rẹ̀ láti inú ìwé onídàájọ́ orí 9 ní ìgbà tí àwọn ọmọ Gíbíónì wọ́n díbọ́n wọ́n sì wọnú májẹ̀mú pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbà tí wọ́n ti gbọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì ti ń pa àwọn orílẹ̀-èdè bọ̀ àwọn náà wọ́n rí pé wọ́n ti ń kà wọ́n lára wọ́n wá pretend bí ìgbà tó jẹ́ wípé wọ́n ń bọ̀ látọ̀nà tó jìn wọ́n wọ bàtà tó já aṣọ tó ti ya aṣọ tó ti gbó wọ́n lọ pàdé Ísírẹ́lì pẹ̀lú àkàrà àti ọtí wáìnì àti oúnjẹ àdídùn gbogbo wọ́n ṣáà lọ bá wọn wọ́n láti gbọ́ bọ́lọ́run yín tí ń ṣe ìyanu ọ̀nà jíjìn láti ń bọ̀ kọ́dà ṣe wàhálà gan pé ká tiẹ̀ lè wá gbómi fún yín kẹ́ ẹ lè mu omi kẹ́ ẹ lè jẹun tó dára ẹ wo bàtà wa bó ti já ẹ wo aṣọ wa bó ti ya àdúgbò ń bẹ̀ ní ẹ̀ sì wà. àwọn Ísírẹ́lì ló bèsì bẹ̀ gbà àwọn náà dẹ̀ wọn ò béèrè lọ́wọ́ Ọlọ́run wò wọ́n gbà á wọ́n tẹ́wọ́ gbà wọ́n sì wọ májẹ̀mú pẹ̀lú wọn wọ́n wá ń gbilẹ̀ láàrin wọn ńgbà wá dé ìkóríta kan Sọ́ọ̀lù wá bẹ̀rẹ̀ sí ní pé ó ń gbilẹ̀ Sọ́ọ̀lù wá dojú ìjà kọ wọ́n ó ń pa wọ́n Ọlọ́run ò rántí ẹ̀ṣẹ̀ yẹn gbà yẹn ìgbà tí àwọn ọmọ tí àkókò Dávidi tó dé òun Ọlọ́run wá béèrè ẹ̀ṣẹ̀ yẹn wò Dávidi wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run kí ló fà tí ìyàn yìí kí ló dé tí ìyàn mú Ọlọ́run wá pé kì í ṣe torí ẹ̀ṣẹ̀ rẹ o ṣùgbọ́n torí ẹ̀ṣẹ̀ Sọ́ọ̀lù ni tó pa ọmọ Gíbíónì ó ní ó wọnú májẹ̀mú pẹ̀lú wọn níwájú òun Ọlọ́run ṣùgbọ́n kò béèrè lọ́wọ́ òun bí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe lénìí ẹlòmíì fẹ́yàwó ń bọ̀ fẹ́ tán ọlọ́lájẹ́ ó dẹ̀ mú wájú pẹ́pẹ́ Ọlọ́run bínú nítorí pé ó kọ ìyàwó yẹn sílẹ̀ torí pé ó ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run kó tó wọnú ìgbéyàwó yẹn pẹ̀lú ẹ̀ ó ṣe wá jẹ́ pé ń gbọ́ fẹ́ tán ńlọ wá di àjẹ́ ọ̀wá lọ fẹ́ yẹ májẹ̀mú yẹn Ọlọ́run bínú sí ọ òun láti wá àtúnṣe kó ṣàtúnṣe wájú Ọlọ́run àbí ọkọ yẹn nígbà tó ti wọnú májẹ̀mú yẹn tán ó béèrè lọ́wọ́ Ọlọ́run gbà yẹn ó ti wá wọnú májẹ̀mú yẹn ó fẹ́ jáde ohun tó fà á nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ fi ń bára wọn nínú ìdààmú ṣùgbọ́n a fẹ́ gbàdúrà láṣálẹ́ yìí Olúwa máa dáhùn sí ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká lọ sí ẹjẹ́ àká ó wí pé ẹ fi fún Olúwa ẹ̀yin ọmọ àwọn alágbára ẹ fi ògo àti agbára fún Olúwa ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀ ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́ ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀ la fi fẹ́ gbàdúrà ẹ̀ ó ní ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀ Ọlọ́run ògùn sàrà Olúwa ń bẹ lórí omi púpọ̀ ohùn Olúwa lé agbára ohùn Olúwa ní ọlá ńlá ohùn Olúwa fa igi kédárì ya lóòótọ́ ohùn Olúwa fa igi kédárì Lẹ́bánónì ya
ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálùú Lẹ́bánónì, òun Síónì bí ọmọ àgbáǹréré. Ohùn Olúwa ń ya ọwọ́ iná, ohùn Olúwa mì aginjù, ohùn Olúwa mì aginjù Kádésì. Ohùn Olúwa òun lé ó mú agbo àgbọ̀nrín bí, ó sì fi igbó dídí hàn, àti ní tẹ́ḿpìlì rẹ̀ ní olúkúlùkù ó ń sọ̀rọ̀ ògo rẹ̀. Wàá gbàdúrà wípé Olúwa fọ̀hún ó ní òun Olúwa ń bẹ lórí omi púpọ̀. Láti inú omi tó wà níwájú yìí, Olúwa fọ̀hún agbára jáde sínú ayé mi. Láti inú omi, Olúwa mí sí omi, fọ̀hún agbára láti inú omi sínú ayé mi. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fọ̀hún agbára láti inú omi sínú ayé mi. Olúwa mí agbára rẹ sínú omi. Da ẹ̀jẹ̀ Jésù sínú omi. Rembra makashanda kaketre moko remenge shanda. Olúwa gbogbo omi tí àwọn èèyàn wọ̀nyí gbé kalẹ̀, Olúwa mí sí pẹ̀lú agbára lónìí. Olúwa mí sí pẹ̀lú agbára lónìí. Omi sọ di agbára láti inú omi yìí. Jẹ́ kí agbára rẹ wọnú ayé àwọn ènìyàn wọ̀nyí lọ. Agbára tí ó fi ògo wọn hàn. Agbára tí ó mú ẹni tó lóyún kó bí wẹ́rẹ́. Agbára tí ó jẹ́ wípé ẹni tí ò tí ì lóyún rí, ilẹ̀kùn ọmọ ilé ọmọ rẹ̀ yóò ṣí ní àṣálẹ̀ yìí. Agbára náà jẹ́ wọnú àwọn omi yìí lọ. Jẹ́ wọnú àwọn omi yìí lọ. Agbára ọ̀rọ̀ rẹ, ohùn rẹ, èyí tó ń fi igbó dídí hàn, ó yá fọ́ sínú ayé wọn lónìí. Ògo tá a dé mọ́lẹ̀ kó jáde kúrò nínú àdámọ́. Mikasule adandi adu kama yeratule akamaka shanda kari akunre moko shenda rebra moko shende kakatre moko shanda. Jésù Olúwa wa, àmín. Ó wípé ní ìparí ẹ̀, ó ní ohùn Olúwa lé ó mú agbo àgbọ̀nrín bí, ó sì fi igbó dídí hàn, àti tẹ́ḿpìlì rẹ̀ lé ohun lúkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìṣàn omi, nítòótọ́ Olúwa jókòó lé ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò sì fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀. Àmín. Wá gbàdúrà. Olúwa mímí àlàáfíà rẹ̀ sínú ayé mi. Olúwa jẹ́ kí àlàáfíà ó jọba. Gbogbo ìjì ayé mi, Olúwa jẹ́ kó dáwọ́ dúró. Lórúkọ Jésù jẹ́ kó dáwọ́ dúró lónìí. Gbogbo ìjì tí ń jà mí, Olúwa jẹ́ ó dáwọ́ dúró. Gbogbo bí tí ń bá apply omi sí pápátá, gbogbo ìjì tó bá ń jà ńbẹ̀ kó dáwọ́ dúró. Bọ́jẹ́ ìjì àìsàn kó dáwọ́ dúró. Bọ́jẹ́ ìjì àìní kó dáwọ́ dúró. Bọ́jẹ́ ìjì àìríṣe kó dáwọ́ dúró. Ó yá sọ di àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ibi tí mo bá ti lo omi yìí fún, lórúkọ Jésù, gbogbo ìjì tó bá wà ńbẹ̀ kó máa dáwọ́ dúró. Kó máa dáwọ́ dúró. Kó máa dáwọ́ dúró. Kó máa dáwọ́ dúró. Agbára rẹ yóò tinú omi, yóò ṣe iṣẹ́ ìyanu, yóò ṣiṣẹ́ àmì, yóò ṣiṣẹ́ àkànṣe. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìwọ Ọlọ́run tá à ń pè, ẹ wà láàyè síbẹ̀, ẹ ń ṣe ohun ńlá síbẹ̀. Jẹ́ kí wọ́n mọ̀ wípé agbára àjíǹde àti ìyè Jésù ó sì wà síbẹ̀. Omi kó gbàgbára, omi kó gbàgbára, omi kó gbàgbára. Mo pàṣẹ àlàáfíà sí ilékílé tí wọ́n bá ti ń lo omi. Mo pàṣẹ ìtura, mo pàṣẹ àánú, mo pàṣẹ ìbùkún, mo pàṣẹ ìbùjọ ògo lórúkọ Jésù. Gbọ́n tí ó ń wá ojú rẹ̀ fún ọmọ láti àkókò ẹ bá ti gbó omi, lórúkọ Jésù inú yín kó ṣí. Lórúkọ Jésù inú yín kó ṣí. Bí afọ́jú bá fi bọ́jú, ojú rẹ̀ kó ríran. Mítúndàrí azuli nàntàmà yératàlí àkàmàkàṣàndàkàrí àdùnmákàzàndà. Jésù Olúwa wa, àmín. Ó yá jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ipa tó ju pa agbára tó ju gbogbo agbára lọ. Ọba tí jẹ́ èmi ni mo bẹ̀rù. Ọlọ́run àánú o, ọ̀gá ògo jùlọ o, Ọlọ́run àgbáyé o, ọba àwọn ọba o, Olúwa àwọn olúwa o, Ọlọ́run tó fọhùn látọ̀run, Ọlọ́run tó ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀kejì tí mo gbọ́ pé ti Olúwa ni agbára. Àyàn ológo tó fún aláǹfààní láti gbàdúrà ní òrùgànjọ́ yìí ní ìlú mìíràn. Ojúmọmọ ni Olúwa gbọpẹ́ wa, ẹ mọ́ gbà yín wa. Jẹ́ Ọlọ́run o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe sọ pé ohùn ẹ̀yin Ọlọ́run ó ń bẹ nínú omi púpọ̀. Àwọn èèyàn wọ̀nyí wọ́n gbé omi kalẹ̀ ní iwájú rẹ̀. Omi yìí jẹ́ kó gba agbára. Olúwa o, fọhùn agbára jáde láti inú omi yìí sínú ayé àwọn èèyàn wọ̀nyí. Ohùn ìtúsílẹ̀ jẹ́ wọnú ayé wọn lọ. Ohùn ìdáǹdè jẹ́ wọnú ayé wọn lọ láti inú omi yìí. Olúwa rọ̀ omi ní agbára. Olúwa rọ̀ omi ní agbára. Olúwa rọ̀ ní agbára. Àṣẹ iná ẹ̀mí mímọ́ wọ inú omi yìí lọ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo pè ọ́, fọwọ́ kan omi níbikíbi tí wọ́n bá wà lórúkọ Jésù. Jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí kó mọ̀ pé ó wà láàyè. Orúkọ rẹ ni mò ń pariwo lé wọn, mò ń pariwo fún wọn.
wípé bí wọ́n bá ké pè ọ́ dá wọn lóhùn láì fi tèèyàn kéèyàn kan ṣe. Ọlọ́run tí ìtìjú ẹnì kankan kó tó ṣiṣẹ́ tiẹ̀, mo fẹ́ kó bẹ̀ wọ́n wò pẹ̀lú agbára yìí ní àṣálẹ́ yìí. Agbára rẹ̀ jẹ́ wọnú omi lọ. Lídàrú azama ukadia nuzira uri atamakari atulidabu aida sadaba yera tuli akamaka ribra makashanda kakitri muku riminge shanda inta muku ramanga shanda lebro muku shende kakatri muku shanda. Omi kó gbàgbára, omi kó gbàgbára, omi kó gbàgbára, omi kó gbàgbára. Bí wọ́n bá fi sí aláìsàn lára kó gba ìwòsàn. Bí wọ́n bá fi sí ẹni ayédè kó gba ìtúsílẹ̀. Ilé iṣẹ́ tí wọ́n bá wọn sí lórúkọ Jésù ìbùkún àgbàyanu kó wọbẹ̀ lọ. Ògo tí wọ́n bá wọn lé lórí, ẹni tí wọ́n bá wọn lé lórí, ògo tá a dé pamọ́ kó fọ̀hún jáde, kó bú jáde. Jẹ́wọ́ agbára, Olúwa jẹ́wọ́ agbára láti pàṣẹ omi sínú àwọn èèyàn wọ̀nyí. Jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára. Bó ti ń gbọ́ mi, agbára Ọlọ́run kó wọnú ìṣẹ̀dá rẹ lọ. Agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Lónìí ní àṣálẹ́ Olúwa tú ọ sílẹ̀. Ní àṣálẹ́ ní òrùgànjọ́ Olúwa tú ọ sílẹ̀. Ní ojúmọmọ yìí ní ìlú tó wà Olúwa tú ọ sílẹ̀. Ìṣẹ̀dá rẹ gbóhùn àánú Ọlọ́run lónìí. Ìṣẹ̀dá rẹ gbóhùn àánú Ọlọ́run lónìí. Lórúkọ Jésù Olúwa tú omi àánú lé ọ lórí. Àdúrà rẹ gbà bẹ́ẹ̀ lórí o. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ké hallelujah. Ó wù mí ká tẹ̀síwájú, ṣùgbọ́n bàbá mẹ́nu lé èyí tá a tún fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó ṣeé ṣe kó mọ̀ tún ká mọ̀ lè mú dé dajì. Ṣùgbọ́n ibi tó lówá ti fẹ́ ká dá dúró lálẹ́ yìí nìyẹn. Gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá ẹ jẹ́ rán wa létí wípé orí òkè kókó àdúrà mi ní ọjọ́ Saturday on the 17th. Saturday on the 17th. Òun náà ni orí òkè kókó àdúrà mi nínú ìjọ The Redeemed Christian Church of God, Fountain of Power, orí agbára English Soku Yorùbá Parish, tọ́kalẹ̀ sí number 11965 Bisonet Street, Suite 106E, Houston, Texas 77099. Olúwa bùkún fún wa. Ohun tí tá a lè máa ṣe fún àwọn tí ò tó jìnnà rere àgbé sórí Facebook, tá a lè máa ṣe ni wípé torí kálukú ń gbàdúrà tiẹ̀ ń bẹ̀ ni. Ó jẹ́ àkókò àdúrà, inú ìwà ìjà àdúrà ńlá ni. A ó máa tan prayer line lẹ̀ tó bá ti di aago 10 a tan prayer line lẹ̀ lọ́jọ́ yẹn, láwọn ọjọ́ orí òkè yẹn kẹ́ mọ́ bá wa lọ. Torí láàárọ̀ ọjọ́ yẹn kò ní sí prayer line, ṣùgbọ́n látago 10 Eastern Texas a máa tan prayer line lẹ̀. Ẹ̀yin náà máa gbọ́ bí kókó àdúrà ṣe ń lọ, ẹ̀yin náà lè máa gbà, ẹ lè máa bá wa lọ. Ṣé mọ̀ wípé kò ní sí àkókò fún wa láti máa mute ẹ̀. Bó bá mọ̀ pọ̀ pariwo àbò fẹ́ dáná àbò fẹ́ ṣe nǹkan kan míì, má súnmọ́ tàbí kó mute ara ẹ̀, má súnmọ́ tòsí ibi tí fóònù ẹ wà, àbí kò kúya kú mọ̀ pé yẹn ló ń ṣe. Ṣùgbọ́n tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, àwọn míì wà tí wọ́n wà lórí line yẹn tí wọ́n fẹ́ máa gbọ́ àwọn prayer point yẹn tí wọ́n sì fẹ́ kí ariwo kó distort wọn. So bí wọn náà bá ti ń gbọ́ àwọn prayer point, má gbà á, má jẹ́ kí ariwo mi kì í ṣàkókò báyìí ló discuss pẹ̀lú ọ̀rẹ́ àbí ilẹ̀ ń ṣe àwọn kan míì. Olúwa yóò ràn wá lọ́wọ́. Olúwa yóò ṣe ìyanu nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Àmín. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè mí, ẹ láǹfààní àti pè mí lẹ́yìn ètò tàbí ìgbàkigbà tí ẹ bá fẹ́ lórí +1 281 857 3658 +1 281 857 3658. Òun náà ni nọ́mbà tí ẹ fi pè mí sí ní gbogbo sátidé láàárọ̀. Ìyẹn sátidé tó ń bọ̀ yìí a sì máa ní ìpàdé àdúrà ti àárọ̀ sátidé lórí prayer line. Ẹni tí prayer line yẹn bá wà lọ́wọ́ ẹ̀ ó lè bá wa tẹ̀ sórí afẹ́fẹ́. Kò sí ní bíbá ní ìsìn. Olúwa bùkún fún wa o. Olúwa ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ire ló máa jásí fún wa, ìbùkún ló máa jásí fún wa, ayọ̀ ló máa jásí fún wa. Lórúkọ Jésù bó ṣe ń lọ lónìí, lọ rí àánú gbà. Lórúkọ Jésù lọ rí àánú gbà, lọ rí ojú rere. Yóò dára fún ọ tilétilé, yóò dára fún ọ tọmọtọmọ. Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mo rì wọ́n sínú ẹ̀jẹ̀ Jésù. Bí ẹ ṣe fẹ́ wọlé yìí, lórúkọ Jésù bí ò ní ṣẹlẹ̀ sí yín, àṣìta ìbọn ò ní bá yín, straight bullet ò ní bá yín. I cover you all with the blood of Jesus. The presence of the Lord will go with you in the mighty name of Jesus.
anointing and power to do exploit. Receive it now. Receive it now. Go and shine in your various school. Go and make it. Go and succeed. Go and prosper in the mighty name of Jesus. Ẹ̀mí òkùnkùn kò ní gba táàmù yín mọ́ yín lọ́wọ́, kò ní gba ìrìn àjò táàmù yín rìn mọ́ yín lọ́wọ́ o. Agbára Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́, mo fà yín lé ẹ̀mí mọ́ lọ́wọ́. Ẹ̀mọ́ kó ṣe amọ̀nà yín. Agbára Ọlọ́run kó ṣe aláàbò yín. Kẹ́ ẹ ṣe rere o. Kẹ́ ẹ rí ti yín ṣe. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ń la gbàdúrà fún yẹn. Yóò dára fún ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ ṣeun púpọ̀ pé ẹ bá wa pé lónìí. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ àṣepọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ máa ti Ọlọ́run àti ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ kó mọ́ bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. A ó sì máa gbé Olúwa láéláé. Àmín. Àmín. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah o. Yóò dára fún yín o. Lórúkọ Jésù. Ó dàárọ̀ o. Ẹ̀yin tí ẹ ti jí ní Nàìjíríà, ẹ lọ ṣàṣeyẹ o. Kẹ́ lọ rí ìbùkún gbà o. A tún pàdé ayọ̀ ní ọjọ́ mẹ́jọ lórúkọ ti Baba, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. God bless you all. Good night.